One that helped us through the last week's journey. Our prayers do not prevent us still. The anointing oil and the water we use in bathing cannot prevent us from dying. It is mercy that is keeping us going. Some prayed before they departed their home, but prayer didn't answer over them. Some also applied anointing oil before they left for the service. But they encountered evil with the anointing oil that they used. But us, I, and all of you, mercy prevail over us. How much did you pay for the mercy upon you? How much did you pay for your going out and coming in safely? They are able to go out and come in on court. What you say is thank you, Jesus, for the mercy I have obtained. By the grace of Christ and His mercy. We want to speak to us the word of God this morning. The word we are about to hear today. It will be dedicated on family. Today is women's anniversary. Therefore, he will be giving us message based on family. Last Sunday, about on the sermon topic that said an imperfect life in He spoke to us on the topic, on the sermon topic that said an imperfect life under a great covenant. But today, being the last Sunday in the month of September, let us listen to what God is having for us. 1 Samuel 25. With Samuel Kini, 25. 1 Samuel chapter 25. Wọ́n gbé láti ẹsẹ̀ 32 títí di ẹsẹ̀ 35. Dáfídì sì wí fún Ábígẹ́lì pé alábòkó fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí ó rán ọ lónìí yìí láti pàdé mi. Ìbùkún ni fún ọgbọ́n rẹ, alábòkó fún sí ni ìwọ tí ó dá mi dúró lónìí yìí láti wá ta ẹ̀jẹ̀ sílẹ̀ àti láti fi ọwọ́ mi gbẹ̀san fún ara mi. Nítòótọ́, lórí Ọlọ́run Ísírẹ́lì tí ń bẹ tí ó dá mi dúró láti pa ọ́ lára, bí kò ṣe pé ìwọ ti yára tí ó ti pàdé mi nítòótọ́, ìbá tí kù fún Nábálì bí ìmọ́lẹ̀ òwúrọ̀ nínú àwọn tó tọ̀ sára òkèrè ẹsẹ̀ 35. Bẹ́ẹ̀ ni Dáfídì ti gbà nǹkan tí ó mú wá fún un ní ọwọ́ rẹ̀, ó sì fún pé gòkè lọ ní àlàáfíà sí ilé rẹ̀, wò ó, èmi ti gbọ́ ohùn rẹ̀, inú mi sì dùn sí ọ. And David said to Abigail, Blessed be the Lord God of Israel, which sent thee this day to meet me, and blessed be thy advice, and blessed be thou, which has kept me this day from coming to shed blood, and from avenging myself with my own hand. For in very deed, as the Lord God of Israel liveth, which has kept me back from hurting thee, except thou hast hasted and come to meet me. Surely there had not been left unto Nabal by the morning light any that pisseth against the wall. 35. So David received of her hand that which she has brought in, and said unto her, Go up in peace to thy house. See, I have hearkened to thy voice, and have accepted thy purpose. Mo ṣì wá níwé Samuel yẹn náà orí 25. See in the same chapter 25. Mo wá gbé láti ẹsẹ̀ kìíní bí ẹsẹ̀ keje. 1 to 7. Ẹgbọ́n bí ó ti wí. Samuel sì kú, gbogbo ènìyàn Ísírẹ́lì sì kó ara wọn jọ, wọ́n sọkún rẹ̀,
wọ́n sì ṣe ní ilé rẹ̀ ní Rámà. Dáfídì sì dìde ó sùkà ẹ̀ lọ sí ìjù Páránì. Ọkùnrin kan bẹ ní Máhónì, ẹni tí iṣẹ́ rẹ̀ bẹ ní Kámẹ́lì. Ọkùnrin náà sì pọ̀ gidigidi, ó ní 1500 àgùntàn àti 1000 ewúrẹ́. Òun rẹ́rú àgùntàn rẹ̀ ní Kámẹ́lì. Orúkọ náà sì máa jẹ́ Nábàlì. Orúkọ aya rẹ̀ a máa jẹ́ Ábígẹ́lì. Òun sì jẹ́ olóyìn obìnrin àti arẹwà ènìyàn. Ṣùgbọ́n òwúrò àti oníwà búburú ni ọkùnrin, ẹni ìdílé Kálẹ́bù ni òun ń ṣe. Dáfídì sì gbọ́ ní aginjù pé Nábàlì rẹ́nu àgùntàn rẹ̀. Ẹsẹ̀ 5. Dáfídì sì rán àwọn ọkùnrin 9. Dáfídì sì fún wọn pé fún àwọn ọ̀dọ́mọkùnrin náà pé ẹ gòkè lọ sí Kámẹ́lì, kí ẹ sì tọ̀ Nábàlì lọ, kí ẹ sì kí ni orúkọ mi. Báyìí ni ẹ ó sì wí fún ẹni tí ó wà ní ìrora pé àlàáfíà fún ọ, àlàáfíà fún ilé rẹ, àti àlàáfíà fún gbogbo tí ìwọ ní. Ẹsẹ̀ 7 tí màá ti dá dúró. Ǹjẹ́ mo gbọ́ pé àwọn olùrẹ́ rẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀? Wò ó, àwọn olùṣọ́-àgùntàn lẹ́wà lọ́dọ̀ wa. Àwa kò ṣe wọ́n ní ìwọ̀sí kan, bẹ́ẹ̀ ni ohun kan kò sì nù lọ́wọ́ wọn ní gbogbo ọjọ́ tí wọ́n wà ní Kámẹ́lì. And Samuel died, and all the Israelites were gathered together and lamented him, and buried him in his house at Ramah. And David arose and went down to the wilderness of Paran. And there was a man in Mount, whose possessions were in Carmel. And the man was very great, and he had 3,000 sheep, and 1,000 goats. He was shearing his sheep in Carmel. Now the name of the man was Nabal, and the name of his wife Abigail. And she was a woman of good understanding, and of a beautiful countenance. But the man was churlish and evil in his dreams, and he was of the house of Caleb. And David heard in the wilderness that Nabal did shear his sheep. And David sent out 10 young men, and David said unto the young men, Get you up to Carmel, and go to Nabal and greet him in my name. And thus ye shall say to him that liveth in prosperity, Peace be both to thee, and peace be to thy house, and peace be unto all that thou art servant. And now I have heard that thou art shearer. Now thy shepherds which were with us, we heard them not, neither was there aught missing unto them. All the while they were in Carmel. Mo ṣe wà ní Samuel kìíní orí 25. See the same chapter. Mo wá gbé láti ẹsẹ̀kẹ́ wà á dé ẹsẹ̀kẹ́ ìdúkún. 10 to 15. Nábàlì ti dá àwọn ìránṣẹ́ Dáfídì lóhùn pé ta ní jẹ́ Dáfídì tàbí ta ní jẹ́ ọmọ Jésè. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ ní ń bẹ nísìn tí wọ́n sá olúkúlùkù kúrò lọ́dọ̀ Olúwa rẹ̀. Ǹjẹ́ kí èmi kó amú oúnjẹ mi àti omi mi àti ẹran mi tí mo pa fún àwọn olùrẹ́ràn mi kí èmi kó fi fún ọkùnrin tí èmi kò mọ̀ ibi tí ó ti gbé wá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọkùnrin Dáfídì sì mú ọ̀rọ̀ kan náà wọ́n pọ̀n. Wọ́n sì padà, wọ́n sì wá, wọ́n sì rògùn gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí. Dáfídì sí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé kí olúkúlùkù yín kí ó ti da rẹ̀ mọ́ ìdí, olúkúlùkù ọ̀fíì sì ti da rẹ̀ mọ́ ìdí, àti Dáfídì pẹ̀lú sì di ìdá tirẹ̀. Ìwọ̀n yìí ni wọ́n ọmọkùnrin sì kò pètò Dáfídì lẹ́yìn, ìgbà sì jókòó níbi ẹrù. Ẹsẹ̀ 14. Ọ̀kan ní àwọn ọmọkùnrin Nábàlì sì wí fún Ábígẹ́lì aya rẹ̀ pé, wò ó, Dáfídì rán iṣẹ́ láti agbègbè wá láti kí Olúwa, òun sì kanra mọ́ wọn. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà ṣe oore fún wa gidigidi, wọn kò ṣe wá ní ìwọ̀sí kan. Ohunkóhun kò nù ní ọwọ́ wa ní gbogbo ọjọ́ tí àwa ń bẹ, tí àwa fi bá wọn rìn nígbà tí àwa ń bẹ ní oko. And Nabal saw David's servants and said, Who is David, and who is the son of Jesse? There be many servants nowadays that break away every man from his master. Shall I then take my bread and my water and my flesh I have killed from my shearers and give it unto men, whom I know not where they be? So David's young men turned their way, and went again, and came and told him all those things. 13. And David said unto his men, Guard ye on every man his sword. And they gathered on every man his sword, and David also gathered on his own sword. And there went up after David about 400 men, and 200 abode by themselves. But one of the young men told Abigail Nabal's wife, saying, Behold, David sent messengers out of the wilderness to salute our master, and he railed on them. 15. But the men were very good to us, and we were not hurt. Neither missed we anything, as long as we were conversant with them when we were in the sea. Mo ṣe wà ní Samuel kìíní orí 25.
still in the same chapter. Mo wá kà láti ẹsẹ̀ 18 dé ẹsẹ̀ 25. Ábígẹ́lì sì yára, ó sì mú igba ìṣù àkàrà àti ìgò ọtí wáìnì méjì àti àgùntàn 5 tí a ti ṣe àti òṣùwọ̀n àgbàdo yíyan 5 àti 100 ìdí àjàrà àti igba àkàrà èso ọ̀pọ̀tọ́. Ó sì wọ́n ru kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì fún ọmọkùnrin rẹ̀ pé máa lọ níwájú mi, mò ń bọ̀ lẹ́yìn yín. Ṣùgbọ́n òun kò wí fún Nábálì baálé rẹ̀. Ó sì ṣe ló ti gun orí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó sì ń sọ̀kalẹ̀ níbi ìkòkò òkè náà wò ó. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ ń sọ̀kalẹ̀ síwájú rẹ̀, òun sì wá pàdé wọn. Dáfídì sì ti wí pé ǹjẹ́ lásán ni èmi ti ṣe pa gbogbo èyí tí ṣe ti eléyìí mọ́ ní agídí tí ohunkóhun kò nù nínú gbogbo èyí tí ṣe tirẹ̀. Òun sì fi ibi san ire fún mi. Òun ni ó sì fi ibi san ire fún mi yìí. Bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ ni kí Ọlọ́run kí ó ṣe sí àwọn ọ̀tá Dáfídì. Bí ìbá fi ẹnikẹ́ni ń tọ̀sáré ògiri sílẹ̀ ní gbogbo èyí tí ṣe tirẹ̀ títí di ìmọ́lẹ̀ òwúrọ̀. Ẹsẹ̀ 23. Ábígẹ́lì sì rí Dáfídì. Òun sì yára, ó sì sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì dojúbolẹ̀ níwájú Dáfídì, ó sì tẹ ara rẹ̀ bá sílẹ̀, ó sì wólẹ̀ ní ẹ̀bá ìtẹ́ rẹ̀. Ó wí pé, Olúwa mi, èyí ṣe tí ẹ̀ṣẹ̀ yìí yá mi, tí ó sì jẹ́ kí ìránṣẹ́bìnrin rẹ̀ níbẹ̀ ọ́ sọ̀rọ̀ ní etí rẹ̀, kí wọ́n kó sì gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́bìnrin rẹ̀. Ẹsẹ̀ 25 máa ti dá mi dúró. Olúwa mi, níbẹ̀ ọ́ má ṣe ka ọkùnrin Bẹ́ńdíárì yìí sí, àní Nábálì, nítorí pé orúkọ rẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé orúkọ rẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀ ni òun rí. Nábálì ni orúkọ rẹ̀. Àìmọ̀ye wà pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n èmi ìránṣẹ́bìnrin rẹ̀ kò rí àwọn ọmọkùnrin olúwa mi tí ìwọ̀ràn. Then Abigail made haste and took 200 loaves and 2 bottles of wine and 5 sheep ready dressed and 5 measures of parched salt and 100 clusters of raisins and 200 cakes of figs, and laid them on her. And she said unto her servants, Go on before me. Behold, I come after you. But she told not her husband number. And it was so, as he rode on the horse, that she came down by the covert of the hill. And behold, David and his men came down against her, and she met them. Now David had said, Surely in vain have I kept all that this fellow has in the wilderness, so that nothing was missed of all that pertained unto him. And he has requited me evil for good. So and more also do God do unto the enemies of David, if I live of all that pertains to him by the money like any that pisseth against the wall. And when Abigail saw David, she hastened and lighted up the hearth, and fell before David on her face, and bowed herself to the ground, and fell at his feet, and said, Upon me, my Lord, upon me let this iniquity be, and let the handmaid, I pray thee, speak in thy own and hear the words of the handmaid. 25. Let not, my Lord, I pray thee, regard this man of Belial, even neighbor, for as his name is, so is he. Neighbor is his name, as fully is with it. But I, the handmaid, saw not the young men of my Lord, whom thou didst send. Tí ń bá lè rí ọwọ́ èèyàn méjì lókè ó ti tó. Àdúrà tí a ní kí n gbà nílé yìí láàárọ̀ yìí. Ó ń ṣẹ́kú tí ò ṣe tù lójú. Tó máa wọlé tọ̀ọ́ tó máa pa ọmọ pa aya. Ó ń ṣẹ́kú tí kìí gbẹ́bẹ̀. Àfi tó bá tẹ̀gẹ́ lẹ̀. Ẹni àmùjẹ̀ tí ò ṣe tù lójú. Táà ní kó wọlé tọ̀ọ́ fún kó fẹ́ kó pọ̀ Dìsẹ́mbà. Tán bá kàn jẹ́ kó lè ṣàmẹ́ níbi tó jókòó sí yẹn má jẹ̀mú àánú kó máa dájú lórúkọ ọdún. Ibi tá a kà yìí. Those places we read. Níbẹ̀ ni Olúwa ti rán mi sí yín. Those are places the Lord has sent him to. Àwọn ibi tá a kà wọ̀nyí. Those passages we read. Níbẹ̀ láti fẹ́ kí n bá yín sọ̀rọ̀ Olúwa. Here is being led for him to speak to us. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan. As he has earlier said. Mo ní ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ lónìí. Today's message. Mo ló máa dá lórí ọ̀rọ̀ ìdílé. Is going to be concentrated on family. Nítorí pé àwọn obìnrin wá ń ṣe àjọ̀dún lórí òkè. The women
anniversary here. Ẹ gbọ́ mi dáadáa o. Listen carefully. Ẹ gbọ́ mi dáadáa máa. Listen attentively. Wọ́n ní bí ọ̀dẹ̀ ò bá dùn. If not sweet, Wọ́n ní bí ọ̀dẹ̀ ò bá dùn. if the home is not sweet, Ọmọ ọba ò ní rò di ẹmu sà. the parent is not supposed to drink. Àní bí ọ̀dẹ̀ ò bá dùn. If the home is not Àwọn sweet, àkọ́ sọ pé bí ọ̀dẹ̀ ò bá dùn. if the home is not good, Wọ́n ní bí ìgbẹ́ nìlú rí. it is like a dump. The city is like a dump. Ìyẹn túmọ̀ sí wípé This means that tí ilé ò bá dáa. when a home is not, Tí ilé ò bá tòrò. when a home is not Tí active, ilé ò bá sunwọ̀n. when a home is not good, Àwùjọ ò ní dáa. society will not be good as Bí well. ilé bá ti kan. When a home is sad, Bí ilé bá ti kan. sad, Àwùjọ náà máa kan sà. certainly, Bí ilé bá ti níṣòro. when a home have a problem, Bí ilé bá ti when níṣòro. a home have a problem, Ìdàrúdàpọ̀ máa wọ àárín ìgboro wá sà. confusion in the city. Ibi tá a kà wọ̀nyí. Those places we have Wọ́n read sọ nípa ìṣẹ̀lẹ̀ ńlá kan talk about a great tó ṣẹlẹ̀ ní inú ìdílé kan. which took place in a family. Ọkùnrin kan bẹ tórúkọ rẹ̀ ń jẹ́ Nábàlì. There was a man Ọkùnrin kan wà tórúkọ rẹ̀ ń jẹ́ Nábàlì. named Neighbor. Nábàlì yìí. This neighbor Ó jẹ́ ọkùnrin ọlọ́rọ̀ púpọ̀. is so prosper. Ó jẹ́ ọkùnrin tọ́lọ́run kòkó fún dáadáa. God so blessed him richly. Ó jẹ́ ọkùnrin tọ́lọ́run gbé orí rẹ̀ The sọ. Lord lifted his head. Àmọ́ ayé rẹ̀ ní For ṣùgbọ́n. his life has a challenge. Ayé rẹ̀ ní ṣùgbọ́n. His life has a Ayé rẹ̀ kù síbì kan. isn't perfect. Ibi táyé rẹ̀ kù sí ni pé His challenge is that òróró ènìyàn ní. he's a wicked man. Òróró ènìyàn ní. He's a wicked man. Ó tún wá jẹ́ aláìmoore ẹ̀dá. Ungrateful. Ẹ gbọ́ mi dáadáa o. Listen carefully. Ẹ gbọ́ mi dáadáa o. Listen carefully. Obìnrin tó bá dáa tó bá ṣọkọ fẹ́ ó sórí burúkú lájú. Any woman that is good and make mistake in marriage is in trouble. Obìnrin tó bá dáa ṣùgbọ́n tó bá ṣọkọ yóò sórí ikú lájú. Good woman that misses it maritally is in trouble. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá lẹ́wọ̀ kó lórí ṣùgbọ́n tó bá tó ṣì ìyàwó bẹ́ẹ̀ kò ní débùú tí òkú láyé. Any glorious man of hustle who makes mistake in marriage will never get to the destination. Ọkùnrin tó bá lẹ́wọ̀ kó lórí ṣùgbọ́n tó ṣe alábàárìyàn kò ní dẹ́rù òkú débùú tí òkú sá. Any glorious man mistake in taking a wife will not get to destination. Ábígẹ́lì ṣọkọ fẹ́. Abigail made mistake maritally. Ábígẹ́lì ṣọkọ yànsà. She made mistake by marrying the wrong man. Ẹni ọ̀dọ́kùnrin tẹ̀ ń tọ́ mi lọ́wọ́lọ́wọ́. Young ladies that are listening. Ẹni ọ̀dọ́kùnrin tẹ̀ ń tọ́ mi lọ́wọ́lọ́wọ́. Young men that are listening. Tó bá ṣe pé ẹwà ló fi fẹ́ obìnrin wà tóbi gúbẹ̀. If you have married because the lady is pretty, you are going to be unfortunate. Tó bá ṣe pé fọ́tò tó pọ̀sì sórí Fẹ́síbùkù, àbórí Instagram, àti Jẹ́sì tó yà àti fọ́tò Súùkù tó ṣe ló fi fẹ́ ó máa padà sí kàbámọ̀ jẹ́. If you chose her as a result of a physical appearance, you are going to land in trouble. Ẹ gbọ́ mi dáadáa sá o. Listen carefully. Ẹ gbọ́ mi dáadáa máa o. Listen carefully. Ìjẹ́ ẹjẹ́ mọ̀ pé Do you know that àyùmọ́yé ọ̀dọ́bìnrin láyé. so many young ladies in the world, Àyùmọ́yé ọ̀dọ́bìnrin lónìí sà. many ladies, Àyùmọ́yé àwọn ọmọbìnrin. so many young Ni ladies, wọ́n tó wọnú ìyà àjẹkù àwọn ìyá wọn. they are also going into this problem that their mother could not Wọ́n conclude. wọnú ẹ̀ nínú ọ̀pọ̀ ìtọ́rọ̀ ọ̀rọ̀ fáwọn gbọ́nsà. Ignorantly, they entered into thinking that Ẹ̀yin ìyá tẹ́ ẹ mọ̀ pé ọkọ tọ́mọ yín fẹ́ iṣẹ́ ìyàwó ló ń ṣe. Àmọ́ torí pé mọ́wọ́ wálé ẹ̀kọ́ pé ẹ̀yin ìyá tẹ́ bàbá àti ẹ̀sẹ̀ yìí fẹ́ oníṣẹ́ ni. Tọ́mọ yín bá fẹ́ olówó ṣùgbọ́n tó ṣe ẹ̀rù òun àníkẹ́ ẹ̀sìn rere jẹ́ ẹ̀ padà jọ tó fún bẹ́yìn ni. mothers whose daughters are going out with a man whose girls are not legit, but you kept quiet because your husband is not wealthy. You are going to have problems. Ẹ̀gbọ́n tí mo sọ dáadáa o. Listen attentively. Mo ní obìnrin tó bá ṣọkọ fẹ́ òṣèré ìbú láyé. Any woman that made mistake in marriage is unfortunate. Bíbélì sọ qualification Abigail. The Bible qualified Abigail. Bíbélì sọ àwọn àmúyẹ tí Abigail ní. The Bible listed the qualities of her. Abigail ní àmúyẹ mẹ́ta. She has three. Abigail ní àmúyẹ mẹ́ta. She has three qualities. Àmúyẹ àkọ́kọ́ tí Abigail ní ni pé The first of it is Abigail jẹ́ arẹwà obìnrin. beautiful. Abigail jẹ́ arẹwà She's obìnrin. a beautiful woman. Ẹ gbọ́ mi dáadáa o. Listen carefully. Gbọ́ mi dáadáa o. Listen well. Tó o bá rẹwà lóbìnrin ṣùgbọ́n tó o fẹ́ lórí burúkú ọkọ ẹwà rẹ máa sálọ. If you are beautiful as a woman and you
an unfortunate man, the beauty will vanish. Tẹ́ ẹ bá rí obìnrin ní ìsà. If you see a woman, Tẹ́ ẹ bá rí obìnrin ní if ìsà. you see a woman, Ìyà ló jẹ́ káwa rẹ̀ ṣá. it is suffering that has made the beauty to fade off. Òṣì ló mú káwa rẹ̀ sá lọ. It is poverty that has taken the beauty. Lọ́lẹ́ni tó fẹ́ àfìyà jòkó lẹ́ni tó fẹ́. Because the married is the one that putting the death Torí into sẹ́ni suffering. tó yàn lọ́kọ̀ àṣìyàn ọkọ níta. The man you married is a wrong choice. Bàbá Ọ̀dún Adé sọ wípé. Ojuade said something. Bàbá Ọ̀dún Adé sọ wípé. Ojuade said something. Ṣé ọkọ lẹ́yìn ni àbí àgbélébú? Are you an husband or a cross? Ṣé ọkọ nìyí ni àbí àgbélébú? Husband or a cross? Àwọn ọkùnrin kọ́ bá tàwọn oníṣọ́kọ àgbélébú ni There wọ́n. are some men, they are not husbands but cross. Obìnrin mi ti á ní mo fẹ́ lágbélébú ẹ̀dá àti ẹ̀mọ́ bá lọ bẹ́ẹ̀. Some women will say it is taking it as a Wọ́n cross. bá ti lóyún àwọn náà ẹ̀bùn ọmọ bàbá òní ra nǹkan náà. When such a woman is pregnant, they are the one that will cater for the pregnancy. Irú and wọn child. wọ̀ ìṣọ́kọ àgbélébú nìyẹn o. Such men, they are not husband but cross. Ṣé ẹ bàbá mọ̀ ń ṣọkọ tóbìnrin bá ṣọkọ fẹ́? When a woman makes mistake of a Àwọn man, sọrí burúkú láyé. unfortunate in life, Ṣùgbọ́n Bíbélì tún wá sọ fún mi kan o. the Bible said something. Bíbélì sọ wípé ẹni tó rí àyà rere fẹ́. Anyone that findeth a good wife, Ẹni tó rí àyà rere fẹ́. anyone that findeth a good Àwọn wife, olójú rẹ̀ ni olúwa. obtaineth favor from the Àwọn Lord. tó pinnu wàhálà ẹni pé ẹni tó ọkọ fẹ́ láyà kì í ṣàyà rẹ̀. What prompted of President Daniel to make the mistake with the first marriage Ẹni you tó have? fẹ́ níyàwó kì í ṣèyàwó The rẹ̀. woman you married is not your wife. Ọkùnrin tí a bá tẹ̀ sí ẹ̀ láyé kò gbọdọ̀ ṣìyàn sá. Any man that will make it in life must not miss his marital life. Ọkùnrin tí a bá dá kòkó láyé kò gbọdọ̀ ṣọkọ kò gbọdọ̀ ṣìyàwó fẹ́. Any man that will enjoy glory in life must not marry. Ẹ̀gbọ́n mi dáadáa sá. Listen carefully. Ẹ̀gbọ́n mi dáadáa bọ̀ sá. Listen carefully. Ìyàwó tó fẹ́ fẹ́ yìí. The woman you are about to marry, Ìyàwó tó fẹ́ fẹ́ the yìí. woman you are about to marry, Àkárí ìdómi kò dé ṣe ṣùgbọ́n láti yìí sí o dẹ̀bẹ̀ fẹ́ ó bá sórí ikú. she can't cook. She always wants you guys to eat at the eatery. You are going to be done. Àlọ́ nárí ìdómi Ordinary noodles, kò lè ṣe. she can't cook. A sọ fún ẹ pé ní àwọn kí ló wà lọ kí ló máa ń lẹ̀ mọ́ ìdí jẹ́. Aláwọn àwọn ní tóun kìí tóun bá kìbọnú kí ni ó máa obìnrin ní ìfẹ̀sà. There are some women. Ẹ̀mọ́ tó fi rọ́pọ̀ fẹ́. What made them to get an husband? Ó mọ́ táwọn obìnrin fi ń kọ́kọ́ sí. Do you know what women are marrying with Ní today? ọmọ tó obìnrin fi ń kọ́kọ́ sí. With what are they marrying these Ṣé days? ìsọ mọ́ ọ̀dà ní. It is God. Kí ni mo pè dà ó? Ẹ sọ̀rọ̀ náà. Wàá rí pọ́tà tí wọ́n. Èyí ò rọ́dà àmọ́ ní ìtorí kò gbogbo ọ̀dà tó yẹ ká fi kúnlé. Wọ́n àwọn àgbàdà nìkan wọ́n tún fi ń lójú. Ojú ti pọ̀. Ojú ti pọ̀. Ojú mélòó lè yàn ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ojú wa ti di mélòó? Àti lójú múùsù, alójú ọ̀bọ, alójú ehoro. Ó kú tùbọ̀ pẹ́tọ̀ láti rógún díẹ̀ ta. She knows that as soon as you set eyes on those makeup, you are in trouble. Kò lè fọ́ṣọ́. She can't wash clothes. Kò lè fọ́ṣọ́. She can't wash clothes. Kò lè fọ́ṣọ́. She can't wash Tó clothes. bá fọ́ṣọ́ sórí wáyà. If she washes on the line, Jésù mi ò. Bó bá ìfọ́ṣọ́ sórí wáyà. Àwọn ẹṣin ní ẹ̀kọ́kọ́ kọ̀ọ̀pẹ́sì àwọn ṣì. house flies before distance. Àwọn tí ní wọ́n kọ̀ọ̀pẹ́sì àwọn ṣì. House flies before distance. Bẹ̀rẹ̀ bọ̀ láàlẹ̀wọ̀ lẹ́ṣọ́. Ògìrì lọ́ṣọ́ ìlédè. Ìrú lẹ́wọ̀ lọ́ṣọ́. Ògìrì lọ́ṣọ́ ìlédè. Pẹ̀ntẹ́ yọba lẹ́kùnlẹ́ṣí. Ó kà bọ́bọ́ làwọn máa rí bí ìlà. Pẹ̀lú pé pàtó ṣe
aṣọ yìí lórí wáyà rèé. The clothes will look so unpresentable. Bọ́dà mọ̀ pariwo jáde o. Àwọn tó máa ń ṣàmì ọ̀tọ̀ kan ọmọdé fáwọn tó máa ń gbọ́rọ̀ yìí láàárọ̀ yìí, wọ́n á tọ̀ wọ́n á ní túmọ̀ sáyé wọn. Bẹ́ẹ̀ lẹ́yìn o, ibi tí màmá rẹ̀ ti ṣì mú tó ní kí wọ́n lọ ṣì mú níbẹ̀. Ọba àṣìyàn. Ọba àṣìgbé. Ẹlòmí ìbẹ̀ ọgbẹ́ tó wà nú ẹ̀ ọgbẹ́ tó ṣọ̀kọ̀ fẹ́ ló ń gbé kiri. Ọba àṣìyàn, ọba àṣìgbé. Èyí tí àwọn tí inú ẹ̀jẹ̀ ìyá tàbí bàbá rẹ̀ mú. Èyí tó ọmọ bá kọ́rọ̀ àwọn ọmọ tó fi sáyé ọba àṣìyàn láàrin àwọn mẹ́sàn-án tó kàn lé pariwo àmì ọkọ̀ yẹn kọ́kọ̀ jáde láàá. Wọ́n ti mọ̀ fún ọjọ́ ní bẹ́ẹ̀. What brought about this is that Nábálì ò dáa. Nabal wasn't a good man. Ṣùgbọ́n àmọ́ sábígẹ́ẹ̀dì ní lára ẹ̀ tó fi fẹ́ni tí ò dáa. We do not make attracted. Ṣé kò kí ń yà ẹ́ lẹ́nu ni? Are you not surprised? Wàá rí ọmọ tí wọ́n bí nílé eré. Ọmọ tí wọ́n tọ́ nílé eré. Child from a good home. Ọmọ tí wọ́n tó tí wọ́n rán sùn yóò sì lọ máa fi àmúgbó. A drunkard. Ẹgbẹ́ kí ló máa ń pa náà? Wọ́n mọ̀ nǹkan tẹ́ máa sọ. Wọ́n mọ̀ tẹ́ máa sọ. Mo ti mọ̀. Ìgbóhùn ẹ̀yọ̀ kan lẹ́ máa sọ. 4 letter word lẹ́ máa lò. 4 letter word ni. Kí ni 4 letter word yẹn? L-O-V-E. Kí ni nǹkan náà? Ẹ sọ̀rọ̀. Ṣé lọ́ọ̀fù ni? This very well. Ẹgbẹ́ ilé ìmọ̀. Listen to this. Ẹgbẹ́ ilé dáadáa. Listen very well. Tó bá ṣe pé lọ́ọ̀fù ló fi pé ọkọ tí ìṣe sílẹ̀ pọ̀ wá padà sunkún. If you have married a man as a result of love with the will of God, you are going to cry at the end. Tó bá ṣe pé attention tó ní fún gáì yẹn ló fi wá ní nínú pé tí ò bá ti fẹ́ ò lè fọkọ̀ mi ọ́ padà rí gẹ́. If you are going to marry as a result of the physical attraction you have for that person, you are going to regret it. I'm not about physical, I'm not about affection. The feelings you have for the person. They are putting a hand for that. This guy, I can't let him go. He better let him go. Maybe if you go, you will have been back. Ọmọkùnrin ní ìgbà tó rí rò pé mọ́ tó lù sí pọ̀ sí tàbí iṣẹ́ kí ló fà á torí pé ìyàwó ilé rẹ̀ lọ. Ló fi lù sí fókọ̀sì o. Ṣọ́mà tó tẹ́lẹ̀ wá ṣe bálabàla á ní ìyàwó ilé òun tó lọ ni. Bóyá ẹni tó lọ yẹn gan bóyá kì í ṣàyà rẹ̀. Ẹgbẹ́jà pé Bíbélì sọ tí a tún sọ fún obìnrin ará Samaria yẹn, ó nílò pé ọkọ rẹ̀ wá. Some woman that should go and call her husband. Ẹlẹ́bí ò lọ́kọ. She had no husband. Àbí ò sọ bẹ́ẹ̀? Ẹ dáhùn. Wọ́n sọ̀rọ̀. Ṣé kò sọ bẹ́ẹ̀? Ó lóun òṣèlú níta. She had no Ó husband. lóun ò lọ́kọ. Jésù ní Madam. Ó ti lọ́kọ mẹ́rin rìn. Once Kí obìnrin kéèké obìnrin ẹyọ kan. Obìnrin ẹyọ kan. one woman Ó pé ọkọ mẹ́rin. to have been married to 4 different Kí ló wá lè fún ọ̀bẹ? Jésù wá sọ oríṣìí tí òfin dúró síbẹ̀. Jesus then told her this was Ó ti going to gbà lead náà to sọ God. pé The Savior said, ẹni tó fún wà lọ́dọ̀ rẹ̀ ní even ìsìn. the one you are with presently, Ẹni tó fún pẹ́sì. you are with at Láti the moment. ẹgbẹ́ ọmọdé lákọ̀ọ́kọ́. The first Kìí ṣọkọ ẹ̀. was not Ẹni tó a fún fẹ́lẹ̀ kejì. The second one Kìí tún ṣọkọ ẹ̀. wasn't her husband. Ẹyẹ ẹ̀kẹta náà. Kìí ṣọkọ ẹ̀. Ẹyẹ ẹ̀kẹrin tó tún fẹ́. The fourth was not. Kìí tún ṣọkọ ẹ̀. Uh, Náà wọ́n tún ti wà lọ́dọ̀ Mr. Number 5.
Number 5 yẹn náà tó wá rèé. Even that number 5. Ìyẹn náà, ìtúnṣọpọ̀. He's not also a husband. Níbo lọ́pọ̀ ẹ̀ wá wà? So where is her husband? Gbé ọwọ́ ẹ̀ méjèèjì sókè. Mi ò fẹ́ àwọn tó bá àwọn èèyàn tó bá tìrẹ̀ díẹ̀ náà ló ń gbọ́ iṣẹ́ tí mò ń jẹ́ lòdì ó ti tó gbọ́wọ́ ẹ̀ méjèèjì sókè. Wọ́n pariwo jáde! Ọ̀pọ̀ àṣìwọ̀ ìgbéyàwó tó kó sínú ẹ̀ tọ́jọ́ iwájú rẹ̀ dúdú yìí, gbogbo wà ẹ̀dọ́rùn àpáàdì ọ̀run kó jẹ́ ẹ̀bọ́ bàìsọ́. Kí làkòrí tàbí rámi sí yìí láàárọ̀ yìí? What is the sermon topic for this morning? Kí làkòrí ọ̀rọ̀ tàbí rámi sí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run láàárọ̀ yìí? What is the sermon topic for the children of God today? Àkòrí náà sọ wípé It says that ìgbàlà nínú ìdílé Nábálì. deliverance in the household of Nabal. Ìgbàlà nínú ìdílé Nábálì. Deliverance in the household of Nabal. Ìgbàlà nínú ìdílé Nábálì. Deliverance in the household of Nabal. Ó díẹ̀ ló kù ikú fẹ́ wọlé sọ inú ilé Nábálì lọ́ba. With a whisker, death was about to enter the family of Nabal. Dábìlì ti gbé ọkùnrin tí ó fẹ́ lọ kọlu ilé Nábálì. Nabal has taken her to go and destroy the household of Nabal. Olúwa ọmọ tó sọ fún mi The báyìí. Lord of said that Sàtáàdì máa kọjú ọ̀pọ̀lọpọ̀ ìdílé ká mọ̀ wọ Dìsẹ́mbà. so we want to afflict so many families before December. Olúwa ọmọ tó sọ fún mi báyìí. The Lord of hosts said that Ẹ̀kú mẹ́sì ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ fámìlì sá. devil wants to take so many families to stop. Bàbá mi sọ fún mi báyìí. His father said that Ọ̀pọ̀ ayé máa tó kọ́ tí wọ́n bá múra dáadáa o. so many wives become widows if they are not prepared. Ọ̀pọ̀ ọmọ ló máa dá láì ní bàbá o. So many children will become fathers Torí pé Sàtáàdì fẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ìdílé ṣòfò. because Satan is at work to waste so many families. Àwa ní sọ ọgbọ́n fún ìgbàlà wọnú díẹ̀ tí kú òfin nípa ẹ̀kọ́ tó They wà. are to be told what will bring deliverance into our family before the end of the year. So we Àdìsí wonder. sọ tó máa tà ẹ́ lọ́wọ́ ọkú máa ṣe ta ilé Nábálì lọ́wọ́ ọkú. So we are to be given things that will deliver our family from death, just as the household of Nabal was spared Ṣé from death. àwọn akẹ́ nígbà tí Dábìlì lọ́hùn ṣe lọ sọ́dọ̀ Nábálì? When David sent his servants to Nabal, Bẹ́ẹ̀ni Nábálì náà fún wọn ló ń jẹ́ fún oúnjẹ pàtí tó ṣe. for Nabal to give them food from the feast that was having. Nábálì kanra mọ́ wọn sá o. Nabal was hostile to them. Nábálì lé wọn dànù sá. He drove them away. Ìyẹn tó ṣílẹ̀ kò fún ìpinnu ikú lórí ilé rẹ̀. That was what opened the door of anger of death for his family. Ìjà ajá mọ̀ pé. Do you know that? Ìjà ajá mọ̀ Do pé. you know that? Ọmọ lè fa ikú wọn fún ìyàwó àtọmọ nínú An ilé. husband can bring death upon his wife and children. Ìyàwó lè fẹ́ wàhálà wọnú ilé ọkọ ẹ̀ fọ́pọ̀ àtàwọn ọmọ ẹ̀ lájẹ́. Wife can bring problem upon the husband and children in life. Àdìgbè fàyè sọ̀rọ̀ lórí àkòrí tó sọ wípé. We are to be told on the seventh topic. Ìgbàlà nínú ìdílé Nábálì. Deliverance in the household of Nabal. Wọ́n tún wá gba ìdílé Nábálì nípa orí ọ̀fẹ́ àti àwọn The ọlọ́run. Lord delivered the family of Nabal through mercy and grace. Bàbá mi sọ fún mi bẹ́ẹ̀. Father told him that Òun fẹ́ gba àwọn ìdílé náà lọ́wọ́ ikú àti ewu we láìpẹ́. want to deliver some families from death and destruction. Ọmọ àríwọ̀ jáde sí ìbálẹ̀ fún wà ní ẹnìkan bí sọ́dọ̀ wọ́n sí yẹn sà. Ọwọ́ ìkọlù dáa ní kó wá kọlù fámìlì ẹ̀. Ọwọ́ tí máa ń sọ lẹ́dà ọ̀rọ̀. Ọwọ́ tó máa ń sọ bèrè dọ́pọ̀. Ọwọ́ tó máa ń sẹ̀rù ẹni méjì sẹ̀rù ẹnìkan. Ọwọ́ àdáni kan pé ọwọ́ apanilẹ́kùn. Ọwọ́ àtẹ̀jẹ̀. Ọwọ́ tí máa ń mú kọ́kọ́ ń sẹ́dọ̀ káyọ̀ fọ́ká. Bàbá ní ọ̀lẹ́ ṣàmì tó lé ọwọ́ yóò ní wọnú ilé rẹ̀. Àmì Yorùbá láwọ̀ yóò ní wọnú ilé rẹ̀. Wọ́n láwọ̀ yóò ní wọnú ilé rẹ̀. Ẹjẹ́ lọ sọ̀rọ̀ ìṣíríyè fún ọjọ́ tòní. Words of enlightenment for today. Ẹjẹ́ lọ sọ̀rọ̀ ìṣíríyè fún ọjọ́ tòní. Words of enlightenment for today. Ọ̀rọ̀ ìṣíríyè àkọ́kọ́lẹ́ lẹ́yìn. The first one is Oníkára ènìyàn. an hostile person. Oníkára ènìyàn. An hostile person Lẹ́sí àkóbá irú ńlá fún ara rẹ̀. can bring evil upon himself. Oníkára ènìyàn. An hostile individual Lẹ́sí àkóbá ńlá irú ńlá fún ara
upon themselves. Nínú ọ̀pẹ̀ àti àìpọ́n rẹ̀. In their ignorance and lack of wisdom. Yes. Ó tún lè fi ìwà ìkanra rẹ̀. Ó tún lè fi ìwà ìkanra rẹ̀ lé ayọ̀ ayé rẹ̀ nù jáde. He can also drive away the joy of his life through hostility. Ṣọ́ra fún ìwà ìkanra bíi ti Nábálì. Be careful of hostility like neighbor. Wọ́n ní kára ènìyàn. Hostile person Yẹ́ ṣe àkóbá ewu ńlá fún ara rẹ̀. can bring great danger upon himself. Nínú ọ̀pẹ̀ àti àìgbọ́n rẹ̀. In ignorance and their lack of. Bẹ́ẹ̀ ó tún lè fi ìwà ìkanra lé ayọ̀ ayé rẹ̀ dànù. Yes, they can drive away the joy of their life. Ṣọ́ra fún ìwà ìkanra bíi ti Nábálì. Be careful with hostility like neighbor. Nígbà kẹta tó gbẹ̀yìn. Wọ́n ní kára ènìyàn. An hostile individual Yẹ́ ṣe àkóbá ewu ńlá fún ara rẹ̀. can bring great danger upon themselves. Nínú ọ̀pẹ̀ àti àìgbọ́n rẹ̀. In their ignorance and lack of. Bẹ́ẹ̀ ó tún lè fi ìwà ìkanra lé ayọ̀ ayé rẹ̀ dànù. Yes, they can drive away the joy of your life. Ṣọ́ra fún ìwà ìkanra bíi ti Nábálì. Be careful with hostility like Ṣé oníkára èèyàn? an hostile person. Ẹni tó bá jẹ́ oníkára sọ. Somebody that is so Ó hostile. lè ṣàkóbá ìwúlò fún ara They rẹ̀. can bring dangers upon themselves. Ó ti kára jù. You are too hostile Torí pé kò sọ́wọ́ lọ́wọ́ ẹ̀. because you don't have money. Ó jẹ́ náàkì nínú kàrá. You are just nagging Torí pé kò sọ́wọ́ lọ́wọ́ ẹ̀. because you don't have money. Àti ìyàwó àtọmọdé lọ́júmọ́ wa. Those kids, what you are just straight to them. Àǹtí, wọ́n kà àpọ̀jì ẹ ní o. Torí pé wọ́n kà àpọ̀jì ẹ. We're so Àǹtí. Oh baby. Oh baby. Babe. Àǹtí. Ẹ má bínú mọ́ ní. Ẹ jọ̀ọ́, ara ń kan mí o! Ara ń kan mí o! Ẹ wọ̀ ọ́! Bí ọmọ wa ṣe ló kọ́ àti ìdàbọ̀ ọ̀sẹ̀ ìṣàwọ̀ wù yín! Ẹ wọ̀ ọ́! Màá ṣe wẹ̀rẹ̀ wù yín! Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn! Wọ́n bá wo ọmọbìnrin yẹn dáadáa, ó lárùn ọpọlọ. Àbí ò ní? Ṣé kò ní? Dáhùn. Ṣé kò ní? Ó ní nà. Ọ̀rọ̀ afẹ́fẹ́ra ẹni láàrin ọkùnrin àti obìnrin ó dàbí ọjà ni. Ìwọ obìnrin ló ń tajà. Ọkùnrin tó pè ló fẹ́ rajà. Tọ́jà ẹ̀ bá gbà, wàá tà. Tí ò bá gbà, wàá tún tọ́jà ẹ̀ lóko. Ọjà lára yín. women bodies. Ẹnìkan tẹ̀ ó lọ. Torí kí ló fi ń lọ bẹ́ẹ̀? Torí kí ló fi ń lọ bẹ́ẹ̀? Kí ló fi ń lọ bẹ́ẹ̀? Kò dá àtọ́jú kò máa ń lọ́bàá sí. Nǹkan? Kò ní rí báyà, kí ló ń tà? Nà wọ́n wá fẹ́ rajà ẹ̀ ní ìsìn. Group was Ló bá kọ́ra mọ́. Tó já tún wọ́n. Yóò rojú. Tọ́kùnrin ní ìgbà lọ bí iṣẹ́ tí ò bá mú wálé, tí ìyá ọba fi sọ pé àbíkà mọ́kàn sọ pé gbọ́dẹ́rì. Kẹ́lá. Láti ṣájáde ní ìjẹ̀. Oníkára ènìyàn. hostile
that individual. Ó lè ṣàkóbá ewu lápára ẹ̀. You can bring great danger upon yourself. Ìfà ó lè fi kára ní ayọ̀ rẹ̀ dànù. You can, even as a result, Ọkọ̀ obìnrin mi ló fi kára ní ọkọ̀ síta. drove their husband, Gbogbo ọgbà lára máa ń kán lára ti fọwọ́ kan lórí bẹ́ẹ̀. and they are so friendly. Wọ́n gba àdíṣọ́ ń jẹni. Dọ́tí sọ fún ẹ dáadáa, oúnjẹ ni o. Kò ṣe é mọ́ jẹ. Títà tí yí ò bá jẹ́ ọ̀dà wà láàlẹ̀. Ó ṣe ní ìwọ̀lò oúnjẹ ló gbé sọ́dọ̀ yìí. Wọ́n wá bẹ́ jẹun oníkòsó oúnjẹ. Ẹgbẹ́ àwọn kan wà ń ta. Kò ní ìdí pọ́pẹ̀ wọ̀n bí gómìnà àwọn máa tààbù ẹ̀. Bàbá ẹ wá jẹ sí ní. Ẹwọ́ bí ẹ wá sórí ikú. Bàbá ni ìwà ẹ máa pọ̀. Àti wájú àtẹ̀yìn ilé mi ilẹ̀kùn rẹ̀ kò ní kọ́kọ́rọ́. Ìwọ ni mí o. Ìwọ ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni ò ní kọ́kọ́. Bẹ́ẹ̀ bá ti kàn lẹ̀kùn ilẹ̀kùn ọ̀jẹ̀ kí ni sà? Ìwọ ló fi mẹ́ta pẹ̀lú kara. Ìjọ tó fi ní ìdá lọ́wọ́ gbà. From women, today they Ìjọ drop tí ìdá money. nígbà fowó ọbẹ̀ gidi ilẹ̀. Today the man drop the reasonable money for feeding. Láti máa ń ké màá ìfẹ́ ìtọ́kọ̀ ọgbẹ̀ lórí. Ẹ̀jẹ̀ kí dáàdì kó sọ pé mo ti para pán. Kí dáàdì mọ́mí gbólú ẹmọ́bìnú òdó. Kò sówó para, ókè mo ti gbọ́. A ní gàrí pé kò sówó gàrí, ókè mo ti gbọ́. Tó wá dọ̀wọ́ alẹ́ kí dáàdì ró tó wẹ̀lì. Kí dáàdì máa bọ̀ kí dáàdì ń gbẹ̀yìn. Tó bá ń tọ́ mi láàrọ̀ ìkí àlèlúyà kí n gbọ́ dáadáa. Wọ́n máa dáhùn kí àlèlúyà kí n gbọ́ dáadáa. Ara náà ló kọ títí. It is through your hostility. Ọ̀gára títí àwọn tí ò mọ̀ pàtó ọgbọ́n òṣìyàwó lẹ̀ gbọ́kọ̀ mẹ́ lọ́wọ́. The husband they snatched him away from you. Àwọn kan wà wà. There are some people Wọ́n àfọ̀gbò pé ọkọ̀ ọ̀yàyà ni wọ́n fi tọkọ. through charm they did this. Ìwọ́n tẹ ojoojúmọ́ lọ máa ń pé kuru. Bọ́ọ̀ bá pé kuru wà pẹ́ wà pọ́ mọ́mọ́. Bọ́ọ̀ bá pọ́ mọ́mọ́ ìwà ṣe bẹ̀ bú sí. Yóò wú fún. Ìyá Ò lásìkò tó rẹ̀ ní ò ní kò. Bọ́ọ̀nì ìgbé ò sọ pé kó kanra. will make you an hostile individual. Ó wà sí ẹ̀kù kó òun òjò owó tó ẹ̀ bálabàlá. Ẹjẹ́ ìjọba ìṣẹ́pájú ọlọ́dọ̀ ọ̀rẹ́ ìṣẹ́. Àṣẹ́rẹ́ ìṣẹ́ ni. Dáàbì ìgbà. Ìjọ ọjọ́ àtọ̀pẹ́gbà mi wà. Do you know that sometimes Owó ò ní sí lọ́wọ́ akẹ́wọ̀n láwọ́ ìyàwó ẹ̀. men will not have, Àmọ́ pàtó ó ti fi kára pàdé mọ̀mọ́. when you have encountered the woman with your Ó hostility, tó wà lọ́wọ́ ẹ̀ tó lè fi kọ́ bá ẹ̀. to you to take care of Yóò dá pàdídé mọ́. clothes. Agídí àti wèrè tó fẹ́ lò yẹn náà ní kò lò. Lágúdí ẹ̀ yẹn. A máa dáná lágídí yẹn kó lè tòṣì. Àwọn obìnrin burú láyé. A máa rúrú sí. To frustrate you the more. Ìyí tí ò ní ìdí ń dá ìmọ̀gbà yẹn. What she was not in need of. A ṣe kí ni bọ̀dá? Ẹ sọ̀rọ̀ náà. Kò ṣe yín rí ni. Ṣé kò ṣe yín rí? Ẹ́ bẹ̀rẹ̀. You
be making demand. Ó dẹ̀ mọ̀ pé kò sówó lọ́wọ́ ẹ̀. Only why that the man was not Ṣùgbọ́n tó ò bá kí ṣo níkanra. an outside man. Obìnrin gọ̀ ọ́. Obìnrin dùn ún, wọ́n gọ̀ ọ́. Wọ́n àgbẹ̀ ọmọ ṣe wà yẹn. Náà. Hallelujah. Interpreti. He said women are stupid, but we are not. I didn't say women are stupid. Don't use that English, please. We are live on Facebook. I didn't say women are stupid. I said women are easily, you can easily take something from women. Women are so stupid. They are gullible. They are gullible. Women are gullible. Àwọn ọ̀dọ́ náà ìdí fún gbogbo ọ̀dọ́. Ẹni tí ò tí sùn kálílúyà kí n gbọ́ dáadáa. Tí o lè tọwọ́ lọ́wọ́ ẹ. Get money from her. Tọ́wọ́ ẹ bá tutù. If you are calm. Nítorí òun béèrè ìlú náà lè ẹ̀fẹ́ wọ́n náà mọ̀. Wọ́n náà gúnmọ̀ pé mọ̀ ṣe wà ní òun. Tó bá wà lọ́wọ́ ìrọ̀ ẹ̀wọ́ lọ́wọ́ lọ́wọ́ mi ṣe ẹ̀rọ́wọ́ lọ́wọ́ mi èmi náà lọ́wọ́ lọ́wọ́ ẹmọ́ ń tẹ́lẹ̀ ṣe ìrọ̀ látàárọ̀ ẹ̀mẹ́jọ́ tó pọ̀ ọjà látàárọ̀ mi ọjà látàárọ̀ ní ọjà ó dà mo ti gbọ́ Mo ń bọ̀. Máa bá yín wá bí mo ti lè yá. Máa bá yín yá. Máa bá yín yá ní o. Máa bá yín yá ní o. Á dẹ̀ lọ bì kan. Nínú yàrá náà ló máa wọ̀ o. Kò lọ́bọ̀ mí o. Á dẹ̀ wọnú yàrá. Ìsẹ́mi yàrá tẹ́ dọ́kùn yẹn náà ló máa wọ̀. Á dẹ̀ wọnú ilé. Á sì máa mú wọ̀. Kí ló fi bá tó òkú bá sọ̀rọ̀? Tẹ̀rín lè dá fi mú wa. Ó ní ọ. Owó òsì lọ́wọ́ mi ò mú yá rí ní o, lọ́wọ́ lẹ́ máa fún mi. My dear, máa fún èyí. Ẹ̀dá tó bá ti gbọ́wọ́ mi báyìí. Tó bá ti lè gbọ́wọ́ mi báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ máa ṣe kí ni o. Ọ̀run àpáàdì àwọn ọkùnrin pọ̀. Àìmọye owó tọkùnrin ti gbà lọ́wọ́ obìnrin tí ò dá padà. Màá san náà lẹ̀ ń sọ àpọ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ní gbèsè ní ẹgbọ́wọ́ yín òkè. Wọ́n à ní lọ́wọ́. Gbèmí permission mo náwó nọmba 1 àti wọn nọmba 2 sọ ìní. Òṣè nọmba nọmba 3 nọmba 4 oṣù tàwọn kan. Nàá sọ pé má tún permission nọmba 1. Àti ìjọwọ́bọ̀ ẹ̀nà òkè ẹ̀nà sókè ẹ̀káwọ́ yẹn lẹ̀. Àwọn owó kan bẹ̀ẹ́ tán tó ní owó àjá àjẹ́ kí náà pè é. Ó lè gbá padà, ìwọ́n náà máa gbà lọ́nà ọgbò míì. Carefully. And hostile person can drive away their joy. Stop being hostile. Ó ti máa ń láti jù láàrin inú ni àwọn ọmọdé ti rí ẹbí ẹ̀kù. Ọkùnrin bí wọ́n máa lò lè fọ́ ọkọ̀ fún mẹ́. Ọjà fún. Sílẹ̀ lọ́kàn sí lókùn. Kìnnìún dé ooo, ẹ̀yà Júdà ooo, alágbára bí ọ̀rá ooo. Kí ló dé? Nínú ṣẹlẹ̀. Mákànra. Being hostile. Bàbá ń sọ̀rọ̀ nípa àwọn tí kanra wọ̀ tẹ́wù jù. Obìnrin ni. Àwọn ọ̀kan àwọn tó wá wà lọ́wọ́ àwọn obìnrin tó ní sáì.
báyìí ni kò ní sọ nǹkan kan pàtó ẹ̀ẹ́kàn rí pé a kàn máa dalérú a máa lọ́nà bọ̀ ó lè bá ọmọdé máa ṣé bí tó máa jẹ́ pọ́tí yẹn sí nìyẹn ṣé ó ní bàbá bàbá ẹ̀ ló fẹ́ gbà bọ̀bọ̀ ṣé ẹ ti sọ́dẹ̀ ẹ̀ ní sọ́dẹ̀. Tó bá ti rí pé ó mọ̀ pé kì ní ìdé lónìí orò wọlé kí ni mo ló wọlé ẹ sọ̀rọ̀ ẹ̀dáhùn kí ló wọlé èmi ò rí rí o kọ́mọ jí láàárọ̀ kí ìyá dẹ̀fẹ́ bọ́mọ wí wọ́n bọ́ sí bàbá rẹ̀ pàtí ó bá pípa tí ó bọ́ sí ọmọ àní ọmọ jọ bàbá ẹ̀ máa ẹjọ́ kí ni ti bàbá rẹ̀ kí bàbá rẹ̀ ló tó jí láàárọ̀ ìdíbà ìṣẹ̀lẹ̀ bàbá ló fẹ́ bú Our target is the husband. Ta ló lẹ̀ tó fún ọ̀rọ̀ ẹ́ Psalm 37 verse 1 to 3 1 Samuel 25 1 Samuel 25 14 6 tí bá rẹ̀ nìkan Psalm 37 yẹn verse 1 to 5 verse 1 to 3 yẹn mìtọ́ má ṣe kára torí ọ̀sẹ̀ náà ibẹ̀yẹ má kára ìkára ọ̀dá àti ojú ẹ̀bí máa ń tẹ́jú òfin rẹ̀rí ọ̀lẹ́rìn àpòjẹ́ má ṣe lára nítorí àwọn oníṣẹ́ṣẹ̀ àti tẹ́ wọn lulẹ̀ láìpẹ́ bí ìsoríkọ wọ́n rọ̀ bí ewé kò tútù dákẹ̀ lólúwa tó máa ṣe rere. Ó ti tó ọ̀rọ̀ sí ní èkejì. Second one. Wọ́n tí ẹni tó ṣe nínú ìdílé. What somebody did in a family. Ó máa ṣe wọ́n tí ẹni tó ṣe nínú ìdílé. What someone did in a family. Lẹ́jẹ́ ìgbàlá ńlá fún gbogbo ìdílé ní àkókò ewu. Can bring a salvation to their time of danger. Ó ṣe ìyá ẹ̀. Wọ́n tí ẹni tó ṣe nínú ìdílé. What someone did in a family. Lẹ́jẹ́ ìgbàlá ńlá fún gbogbo ìdílé ní àkókò ewu. Can be a great salvation to a family during their time of danger. Àṣẹ gbàgbé wípé. Don't forget that. Ọ̀tírí àtùpá ṣàkàṣe. The harlot did. Ọ̀tírí àtùpá ṣàkàṣe. What Rahab the harlot did. Fún àwọn àmì Ísírẹ́lì. For the spouse of Israel. Wọ́n gba gbogbo ìdílé gẹ̀dà lọ́wọ́ ìlú Joshua. What to save their family from the hands of Joshua. Hallelujah o. Ní ìgbọ́ dáadáa, hallelujah o. Jẹ́ tuntun sọ lẹ́ẹ̀kan sí torí àwọn tí wọ́n gbọ́ dáadáa. Ó tí ẹnìkan ṣe nínú ìdílé. Lè jẹ́ ìgbàlá ńlá gbogbo ìdílé ní àkókò ewu. Má ṣe gbàgbé pé ohun tí rí àdùpá ń ṣàkàṣe fún àwọn ọmọ Ísírẹ́lì. Ṣé fún àwọn ọmọ Ísírẹ́lì ló gba ọgbọ̀ ìdílé rẹ̀ lọ́wọ́ kú Joshua? Ẹ̀wò bá ní ìtọ́lé ṣe jà. Ẹgbẹ́ ilé ìgbọ́gbọ́ èèyàn sà. Ẹgbẹ́ ilé ìgbọ́gbọ́ èèyàn mà. Listen carefully, everyone. Wọ́n tí ẹnìkan ṣe nínú ìdílé. What someone did in a family. Wọ́n tí ẹnìkan ṣe nínú ìdílé. What someone did in a family. Lẹ́jẹ́ ìgbàlà fún gbogbo ìdílé lákòókò ewu. Can be a salvation to the entire family in a time of danger. Wọ́n tí ẹnìkan bá ṣe nínú mọ̀lẹ́bí. What somebody did in a family. Wọ́n lè sọ gbogbo àwọn fámìlì tó kù nígbà tó kù bá dé. Can deliver the entire family when trouble comes.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé So many did not know ohun tí that ìyàwó rẹ̀ ń ṣe ló ń gbà lọ́wọ́ ewu tó là kọjá. what their wives are doing is what is delivering them from danger. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò mọ̀ pé Most men do not know ohun tí ìyàwó òun ń ṣe ló ń sì nípa rẹ̀ nínú wàhálà. is what is delivering them from trouble. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò mọ̀ pé So many women did not know ohun tọ́kọ òun ń ṣe, that what their husbands are ohun doing, tọ́kọ ń ṣe fóun, what the husband is doing, òun ló ń gbà á nínú wàhálà tó wà. is what is saving her from trouble. Báyọ̀ ìyáda ẹ̀, Listen carefully. ọ̀sẹ̀ nìkan ṣe nínú ìdílé. What someone did in a family Ó lè jẹ́ ìgbà gbogbo ìdílé lákòókò ewu sá. and be a means of escape for family in a time of danger. Àwọn kìíní kan bẹ̀rẹ̀. There are some things. Tó bá yẹ pé ìyàwó ló ń ṣe, If the wife is the one doing that, tọ́pẹ́ ẹgbẹ́ ọkọ ló ń ṣe, or the husband is the one doing àbẹ́bí that, ọmọ ló ń ṣe, or the child is the one doing ohun it, tí wọ́n ń ṣe yẹn sà. what they are doing, Ọjọ́ tí wàhálà bá dé, when trouble will come, ohun tí ìyàwó ṣe ó lè ta ọkọ là. what the wife has done and delivered the husband, Ohun tí ohun tọ́kọ ṣe ó lè gbà ìyàwó what là. the husband has done and delivered the wife. Bẹ́ẹ̀ sọ kí nínú fún ọ. Listen to this. Tọ́kọ rẹ̀ bá ṣe fáwọn èèyàn. If your husband is generous to people, Ìyàwó rẹ̀ bá dá aládùúgbò. if your wife is good to people in Má the gbọ́dọ̀ neighborhood, tí má bàjá lórí ẹ̀. do not wage war against her. Ìjọba máa jọ́kan sà. There will be a day Bí ìjọba máa dìde ládùúgbò yẹn sà. when we arise in Bí the ìjọba máa dé sílẹ̀ yín lọ́dọ̀ yẹn. something will happen to your Àwọn family. ọmọbìnrin yẹn dá sí ló máa ṣùgbọ́n yín. Know that the woman was good to, they will be the ones to give you Àwọn the word. ọmọkùnrin yẹn dá sí ló máa dìde sí ọ. The ones the husband was generous to will be the one that you Ẹ̀sìn ìdíbi tí wọ́n ti ń sọ fún òyìn pé. Haven't you seen where it is being said that Ọlá ọkọ yín lẹ jẹ. it is true, it is the benevolence of your husband you Ọlá enjoy. ọkọ ẹnu jẹ. It's because of your husband. Tọ́kọ ẹni mo rò. It is because of your husband. Dábì kì í ṣe pé ọkọ ẹ̀ dáa ni. If not that your husband is good, Ń tá àbá ṣe fún ẹ bí. I will be so ruthless. Máa lọ. You can go. Ọkọ ẹ ló ṣètò ẹ. You have been saved by your husband. Tá a bá ní káwọn wèrè tó wà ní ayé tiẹ̀. If you are to look at the madness in Tá your a bá life, ní ká wo bó ṣe ń ṣe. if you are to be with it according to your Ó attitude, yẹ ká tú pẹ̀lú ẹni. you should have been there to But one torí ọmọ ẹ. because of your child. Àwọn olè lọ ká àwọn àbúrò ìyàwó mi kan mọ́lé lẹ́nu mẹ́ta. And that brother went to attack his relative recently. Wọ́n lọ ká àwọn mọ́lé lẹ́nu mẹ́ta. They went to their home. Àwọn olè yẹn wá ń wọ yàrá kọ̀ọ̀kan. They were going from room to room. Bó ti wá dọ́dọ̀ àbúrò ìyàwó mi. When they got to the sister-in-law's room, Àbúrò ìyàwó mi yẹn àtọmọ rẹ̀ nìkan lọ́jọ́ wà náà yà. she and her two children were the ones in the room. Àwọn olè yẹn bá wọlé. The armed robber Wọ́n ní kílẹ̀ nílé. asked her what she was having. Mi ní kankan. She said she had nothing. Epo ní kankan. She had nothing. Wọ́n bá gbé kó ọ̀fẹ́ fún ọmọ lórí. They took bottle to smash on his head. Ọmọ yẹn wá sọ̀rọ̀. And the child, Ọmọ ìkíní yẹn ló sọ̀rọ̀. little child, Ó ní ẹjọ́ ẹ má pa dádì mi. please don't kill my dad. Ẹ ṣàánú ẹ má pa dádì mi, dádì mi ò lówó. Please have mercy on my dad. He had no money. Olè yẹn bá gbogbo ọwọ́ ẹ̀lẹ̀. And the armed robber dropped the bottle. Ó ní kí lorúkọ ọmọ ẹ̀. He said, what is the name of the child? Ó láàánú. Mercy. Àánú yẹn náà ló gbà ẹ̀. And it's that same mercy that has delivered Torí you. kò tí mo mú dání. That bottle I was holding. Ó lówó. Àwọn tí ò lówó àti pọ̀ wọn kò rẹ̀ àti gbẹ́lò mi ìgò pa. Ó yẹ kí n pa ẹ̀. Those that had money as you serve, you should have been killed. Máa tọ́jú ọmọ ẹ̀ dáadáa. Take proper care of this guy. Ó sì bọ́ ọ̀tà. And he went out. Ta ló bàálà? Who delivered that father? Dáhùn náà. Ẹ sọ̀rọ̀. The child. Bẹ́ẹ̀lẹ̀ dáadáa. Listen carefully to this. Tí mọ́mí ẹ bá fún àwọn ọmọ àdúgbò ní nǹkan tí ò fún wọn ní ìjọ, Mọ̀mí ò ṣèkà. If your mother is given to the children in the neighborhood and she's not giving you, she's not being wicked. Ìjọ kan máa jọ kan. The day is coming. Mọ̀mí ẹ̀ lè mọ́ sí mọ́. Your mom may be late. Àárọ̀ àwọn ọmọ àdúgbò kan tí iye wọn máa ṣe pé àà. We'll see some children of the neighborhood. Wọ́n táwa ń jẹ lónìí. What we are benefiting Ohun today. táwa dà lónìí. What we have become today. Ohun tá à ń ṣe lónìí. What we have today. Ọlá apani. It is through the Wọ́n á benevolence lọ́la mọ́mí ẹ̀ ní. of the late mom. Torí náà, Because of ẹjẹ́ that, kò náà jọlá mọ́mí. let him benefit also. Ẹjọ́ jọlá mọ́mí ẹ̀ náà. Let him benefit from his Tó mother. o bá sì gbà ẹ̀yìn ti gbà. Tí ìlú táwọn káàkiri ń nọra wọn. I want to see where God beat one Wọ́n ń another. nọra wọn dáadáa. They beat one another. Ẹ lè fọ́ ọkàn kẹ́yìn ẹsẹ̀. You can't attack that girl. ẹ má ẹ bá àwọn mẹ́ta wọn fẹ́rẹ̀ ẹ bẹ́ẹ̀ bòyàn méjì ẹ̀kọ́ wúlẹ̀ má lè bọ̀ ẹ̀jẹ̀ ẹ má lè bọ̀ ẹ̀jẹ̀.
ọmọ olóore mi ni tẹ́bá rí bẹ̀mọ́ lẹ́ka yín o tẹ́bá rí ẹ̀fọ́ ẹ̀fọ́ lẹ́ka yín. Ọ̀sìnrí àpùpá ṣáàgà ṣe. What Rahab the harlot did? Kí ni rí àpùpá ṣáàgà ṣe? What was it that she did? Ó gba àwọn àmì Ísírẹ́lì sílé. She hid the spies of Israel. Ó gba àwọn àmì Ísírẹ́lì sọ́dọ̀. She hid them in her home. Ìgbà tí wọ́n fẹ́ pa àwọn èèyàn yẹn. When those people were about to be killed, Aṣẹ́wó tọ́jú wọn pamọ́. the harlot hid them in the roof of her house. Ó dẹ̀ sọ fáwọn èèyàn yẹn pé She told those people that, mo mọ̀ Olúwa ti gba ìlú yìí fún yín o. I know that the Lord has delivered this town to you. Àmọ́ tẹ́ ẹ bá ti padà dé. But when you come back, Ẹ rántí oore tí mo ṣe fún please yín. remember my good deeds. Nítorí nǹkan tí Réhábù ṣe, Just because of what Rahab did, bàbá rẹ̀ là, her father ìyá rẹ̀ là, was delivered. àwọn ẹ̀gbọ́n rẹ̀ là, Her siblings, àwọn àbúrò rẹ̀ là. his younger one, Gbogbo ìlú tó kù tẹ̀ pa. all other persons in the community were destroyed. Gbogbo inú ilé yín lẹ háwọ́. Everyone in your home, you are mindful. Ọkọ ẹ̀ háwọ́, ìyàwó náà háwọ́, àwọn ọmọ ẹ̀ náà háwọ́. The couple and the children, they are so stingy. Ó ní lẹ́ẹ̀sì ti yín ládùúgbò gbogbo àwọn ará àdúgbò dàjẹ́. Everybody in your neighborhood, you don't interact. Tó bá ń ṣe nǹkan ládùúgbò, ìwọ ẹ̀mí mímọ́ máa ń sọ pé kẹ́ ẹ ní special program ní ṣọ́ọ̀ṣì tí ojoojúmọ́ program tí máa ń gùn. You don't have any interaction with your people in the neighborhood. Tó òun gbé àárín àwọn Muslim gbọ́mìnira, òun gbé àárín àwọn kèfèrí, òun gbé àárín àwọn aláìgbàgbọ́. You are living among the unbelievers. Wọ́n dẹ̀ bí ma. And they had babies. Wọ́n dẹ̀ bí ma. They had babies. Ẹgbẹ̀ ní sọjí ní 5. And you have to say by 5 o'clock. Kò sẹ́sẹ̀ ń bẹ̀ There is no sin láàárọ̀. in the morning time. Bóyá kò tó lọ sọ́jà. Before you go to the market, Wọ́n bẹ̀rẹ̀ dé. they brought the meat for Wọ́n bẹ̀rẹ̀ dé. They brought the meat. Ó bá wọn ṣe kí ni bọ̀dá. You Ó bá wọn ṣe. participated in the clinic. Ó dẹ̀ kú òun bẹ́ẹ̀. And you left. Ẹ má bínú omi nílé bí ó bá ń pariwo a ní Sorry, I won't be able to continue with I the think program. program. Now the program is finished. ẹ̀sùn ọmọdé sáré bá ń ṣe díẹ̀ ní o tó lọ bọ́. Ẹ dákúndà ṣé kò ti ṣe dáadáa. I will still do. What I did will she still done do? very well. Àmọ́ ńgbà tó rí pé ẹni náà kọ́ mi ò gbọdọ̀ ṣílẹ̀kùn. Ẹ̀mí mọ́ bá mi sọ̀rọ̀ ó ní kí n má ṣílẹ̀kùn. Ó ní àwọn àkànṣe àdúrà kan wà tí mo gbọdọ̀ gbà ní ò gbọdọ̀ gbóhùn èèyàn. Irú ẹ̀mí wo ni kẹ́mi mọ́ náà tó ní? Iye iṣẹ́ ẹ̀mí mímọ́. Joshua chapter 6, verse 22 to 25. Hebrew 11 verse 31. Kẹ́lẹ̀ kọ́ bá ń ka. Ẹ bá pẹ́ Joshua yẹn lẹ́sẹ̀ kà. Ṣé Joshua lẹ́ kà? Joshua chapter 6. Ẹ wò Joshua yẹn kù. Ẹ jẹ́ ká Hebrew 11 31. Hebrew 11 31. Ká lórí Hebrew 11 31. Nípa ìdàgbà. Nípa ìgbàgbọ́. Nílẹ̀ ààbò. Kò ṣe pẹ̀lú kò ṣe gbé. Nípa ìgbàgbọ́ nílẹ̀ ààbò bá ṣẹ́dá kò fi ṣègbè. Pẹ̀lú àwọn tí kò sọ̀rọ̀. Nípa ìgbàgbọ́ nílẹ̀ ààbò bá ṣẹ́dá kò fi ṣègbè pẹ̀lú àwọn tí ò gbọ́rọ̀. Nígbà tí ó tẹ́wọ́ gba àwọn àmì ní àlàáfíà. Nígbà tó tẹ́wọ́ gba àwọn àmì ní àlàáfíà. Yẹ́ sọ pé nípa pé Réhábù ó tẹ́wọ́ gba àwọn èèyàn òun àti fámìlì rẹ̀ ò ṣègbè. Because Rahab was receptive to those people, her family did not perish. Ìgbà láì ní sọ́kẹ́tẹ́ ọmọ òdì nílàtà. One person's salvation can deliver the entire Ṣé family. bí ohun tí Ábígẹ́lì ṣe ló ka ilé Nábálì là? It was what Abigail did that saved the household of Nabal. Ẹ jẹ́ kó bá ti ṣe nǹkan. Let us learn how to do things. Nínú ilé ẹ, Ìyàwó, ó yẹ kí ẹ yẹ́ nìkan tó máa jẹ́ àpẹẹrẹ símbọ̀ ìgbàlà nínú ilé yín. we should have a person who is a symbol of salvation in your Ó family. yẹ kí ẹ lẹ́nìkan tó máa fẹ́ ń pèsè láwọn èèyàn. You should have somebody who is so friendly with the people. Ọ̀rọ̀ ìṣe ní ìkẹta. Third word of enlightenment. Ẹni tí òsùn tó ń gbọ́ mi tó máa rà nígbà kálíwí àti ìgbọ́ dáadáa. Lápá bí kálíwí àti ìgbọ́ dáadáa. Láàrin bí kálíwí àti ìgbọ́ dáadáa. Ọ̀rọ̀ ìṣe ní ìkẹta. Third word of enlightenment. Kọ́kọ́rọ́ kan pàtàkì
One important skill. Kọ́kọ́rọ́ kan pàtàkì. One important skill Tó lè mú kí àlàáfíà, that can make peace, ayọ̀ joy, àti ìdùnnú and gladness máa gbé inú ìdílé ẹni tá à ń pè ní Kristẹni. to reside in a home of a Christian. Ní ìgbàlà nínú Jésù. It is salvation through Christ. Kì í ṣe ìfẹ́ lásán. It is not ordinary love. Mo tún sọ lẹ́ẹ̀kan sí. Kọ́kọ́rọ́ kan pàtàkì. One great key Tó lè mú kí àlàáfíà, that can make peace, ayọ̀ joy, àti ìdùnnú and gladness máa gbé inú ìdílé ẹni tá à ń pè ní Kristẹni. to reside in a Christian home. Ní ìgbàlà nínú Jésù. It is salvation through Christ, Kì í ṣe ìfẹ́ lásán. not just ordinary love. Rántí bẹ́ẹ̀. Remember that Ọjọ́ tí ìgbàlà wọnú ilé Sákíù. the day salvation entered into Zacchaeus' Ní house ayọ̀ wọ inú ilé rẹ̀. was when joy came in his house. Jẹ́ sọ lẹ́ẹ̀kan sí. Kọ́kọ́rọ́ kan pàtàkì. One important key Tó lè mú kí àlàáfíà, that can make peace, ayọ̀ joy, àti ìdùnnú and gladness máa gbé inú ìdílé ẹni tá à ń pè ní Kristẹni. to reside in a Christian home. Ní ìgbàlà nínú It Jésù. is salvation through Christ. Kì í ṣe ìfẹ́ It lásán. is not just love. Rántí bẹ́ẹ̀. Remember that Ọjọ́ tí ìgbàlà wọ inú ilé the Sákíù. day salvation entered into Zacchaeus' Ní house ayọ̀ wọ inú ilé rẹ̀. was when joy entered into the home. Kọ́kọ́rọ́ kan pàtàkì. One important key Tó lè mú kí àlàáfíà, that can make peace, ayọ̀ joy, àti ìdùnnú and gladness máa gbé inú ilé ìwọ tó jẹ́ to Kristẹni. reside in your home as a Ní Christian. ìgbàlà nínú It is Jésù. salvation through Christ. Kì í ṣe ìfẹ́ lásán. It is not just ordinary love. Ìfẹ́ lásán lẹ́bi fẹ́ra yín kò sí Jésù mẹ́. You married each other with just love. Jesus was absent. Kò sí Jésù wà nínú ayé ìlú àkọ́kọ́. Ìfẹ́ lásán lẹ́bi fẹ́ra yín. Jesus was absent in the life of the couple. You only marry because you love each other. Ẹgbẹ́ ẹlẹ́yìn dáadáa o. Listen carefully to this. Ilé tí Jésù bá ń gbé ní sí ayọ̀ kì í ṣe létí ìfẹ́ bá ń gbé. It is only a house where Jesus resides and is a home of joy, not where love is dwelling. Mo sọ ẹnìkan mo sọ̀rọ̀ pọ̀, ẹnìkan mo sọ̀tọ̀ púpọ̀. Ilé tí Jésù bá ń gbé ní sí ayọ̀ kì í ṣe létí ìfẹ́ bá ń gbé. It is only a home where Jesus is living that is a place of joy, not where love is. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wà ìfẹ́ débẹ̀ tí wọ́n fẹ́ ti sá lọ pàtó rògbò. There are some homes where love was dwelling, but love vanishes when trouble comes. Àwọn kan sọ pé ìfẹ́ ti kú nígbà tó ṣe fíìmù látàyè Titanic nìfẹ́ ti kú. Some said love died during Titanic. Ìfẹ́ òkú ṣùgbọ́n ìfẹ́ máa ń sọnù. Love does not die, but it can depart, it can vanish, Ìfẹ́ máa ń ṣá. it can fade Àwọn off. kan ní ìfẹ́ kì í ṣá. Ìfẹ́ ń ṣẹ̀dá. Love can fade, Ìfẹ́ máa ń kú. it can die, Ìfẹ́ máa ń sọnù. it can be lost. Gbogbo máa tẹ́. When battle Ẹni comes, tó fẹ́ fẹ́ lọ́bù. the one that promises you Wọ́n love lè láti mọ́ lórí. can hit you with a sword. Níbo la lọ́bù yẹn wà? Where has their love is gone to? Wọ́n gbọ́. Sí bí. Dáhùn. Kí ọkùnrin tó fẹ́ sí obìnrin. Before a man will approach a woman, Ṣé o pé nǹkan kan ló wọnú ẹ̀? something prompted him. Look at this pretty woman now. Ọkọ wọn rí wọn nínú ọ̀fẹ́. Ó ti approach wọn lọ́jọ́ kan. Ó rí wọn kó. If I don't see you, I can't eat. If I don't see you, I can't sleep. Wọ́n tún kọrin fún wọn. Mo lè torí rẹ̀ gòkó ni. Mo lè torí rẹ̀ gọ̀ọ̀sá. Mo lè torí nígbà tó yẹn lè lè torí ẹ̀ nìkan gòkó ẹni tó lọ gòkó náwó kó gbá wá la ìlú. Kí ló máa ṣẹlẹ̀ sí? Ṣé wọ́n lè gòkó kòkó? Irọ́ ló wà níbẹ̀ kò lè gòkó. Wọ́n ti á gòkó. Aṣọ́jú ọ̀rọ̀ ní. Ó tún sọ lò máa torí rẹ̀ gọ̀ọ̀sà. Ọ̀jẹ̀ kó lè bá wọn mọ́ta yóò padà wá. A ni ó jẹ. Ẹ̀dá. Náà, ìfẹ́ lásán bá wà tí ò bá sí dànà. Ọjọ́ gbogbo bá dé ìfẹ́ máa lọ. And ordinary love without salvation, when battle comes, love will fade away.
bẹ́ẹ̀ àwọn obìnrin tó ń gbọ́ mi sà. There are some among the women that are listening. Ayọ̀ ọjọ́ wedding nìkan ló ní. The only day they were happy was on their wedding day. Ọkùnrin ní bẹ́ẹ̀. There are some men. Ayọ̀ ọjọ́ honeymoon nìkan ló ní. Was only during their honeymoon that he was Láti ìgbà yẹn. afterwards. Kò jọ bí okùn kò jọ bí He bàmíjẹ́. has been from trouble to sadness. Ìfẹ́ lásán ló fi fẹ́ kù sí They bàmíjẹ́. were both married with ordinary love. There was no Ẹ̀yin sà. Ẹgbẹ́ ìgbàlà wọnú lẹ́yìn ẹ̀fìfẹ́ sẹ́kẹ̀ kan. God's salvation is your home. Put love aside. Nígbà náà bá ti wà ní ìfẹ́ máa wà. When salvation resides, there will be love. Ẹni tó bá ní ìgbàlà, ẹni tó bá ní ìgbàlà nínú ohun tó bá ṣe ọ́ ò máa ṣe. Anyone that has salvation within, whatever happens to him, we have Ṣé ẹ̀fẹ̀ pé ìgbàlà tí Jésù ní táwọn wòlíì tó wò nínú bébì ni mo ṣe lè kú bí David ṣe kú? It was the salvation that Jesus had that the other apostles didn't have, was why they couldn't die. Bíbélì wípé The Bible said that. ẹ wọnú ìfẹ́ tó ti fẹ́ wà. Behold the love we had for us. Oh my God. Ó ní ẹ wọnú ìfẹ́ tó fi fẹ́ wà. Behold the love with which he loved us. Ó kú fún ẹ̀ṣẹ̀ wa. He died for our sins. Ikú tó kú yẹn ní ìgbàlà. The day he died was the salvation. Ṣé máa yá ò lè kú? Jeremiah couldn't die. Torí náà ló ti tètè bá yí àwọn èèyàn jẹ. Because of that, it destroyed people's lives with Elijah ò lè kú. Elijah couldn't die. Elijah ò lè kú. Elijah could not die. Elijah ò nífẹ̀ẹ́. Elijah ò ní gbàlà. Elijah ò ní gbàlà. He lacked the salvation. Ṣé ọ̀nà pípa àwọn fẹ́ bí Elijah? When he was to be taken away. Gbọ̀dọ̀ àgbà kan fẹ́ bí Elijah. When he was to be taken. Ìgbà kan mọ́ náà bá pẹ́ táwọn bá ní ká wá bí Elijah. When king sent for him to be Bí Elijah tẹ̀lé wọn lórí. he called fire. Ẹ̀dá kí ló pè? He called fire. Fire. Kò ní gbàlà. He lacked salvation. Kẹ́ ẹ tó pa ni wọ́n pa yẹn o. Before he killed, Kò lè pa ẹ̀yẹ́ ẹ̀yọ̀ kan. he didn't kill just one person. Ọba àwọn èèyàn sí sí àkọ́kọ́. The king sent 64 messages. Ọwọ́ ẹ̀sìn wọn. He wasted all Wọ́n rà wọ́n sí sí ẹ̀kẹ́jì. another 60 Ọwọ́ ẹ̀sìn they wọn. were wasted. Sí sí ẹlẹ́ẹ̀kẹta lórí rẹ̀ pé. The third 50 back. Ní olówó pé Olúwa mi ẹ̀dá pẹ̀ ṣàánú mi. He says, my Lord, please. Ọ̀pọ̀ àwọn èèyàn ló fẹ́ ní ọ̀rọ̀ yìí. These are corpses of people that went Ẹ earlier. má jẹ gbé ìkíwù ní mọ́ṣúárì. Don't let him be among those that will go the Ẹ same way. jẹ́ kí ẹ̀mí mi ṣe iyebíye lójú níta. Let my life be precious to you. Ìyẹn lẹ̀bẹ̀ ìgbàlà. That was the persuasion of salvation. Tíyàwó ẹ̀ tó bá pè yín bẹ́ẹ̀ lórí tí ò ní gbàlà. Ọjọ́ tí ṣòro tó le jù ẹ́ lọ́ba dé ó máa sá lọ. If your wife just loved you and there is no salvation, when your trouble comes, she will leave you. Ẹ sì lẹ́ni tó ẹgbẹ́ nígbà tó rí tó ogún lé. Ó fi ọkọ rẹ̀ ó sá lọ. Haven't you seen a woman when she's upset? Ṣùgbọ́n ní ìkẹlẹ́ ìgbà tó wà kọ́kọ́ jọ ń ṣe ní oge lórí bẹ́ẹ̀dì. Bí wọ́n jọ wà fọ́ra wọn kí ló pariwo lórí bẹ́ẹ̀dì. Àìṣe kí ló pè é? I love you, I love you. Gbé ọwọ́ ẹ̀ sókè. Ó ṣe mí láti pé gbogbo tí mo sọ ara àwọn èèyàn gbọ́. Ṣé ẹ̀ gbọ́ ṣá? Ayọ̀ ìgbàlà tó sọnù nù ní ẹ. Àlàáfíà ìgbàlà tí wọ́n jí gbé lọ fún bàbá bíbí yìí. Ìgbà tí wà dáwọ̀ ẹ̀fọ́ra yìí ẹ̀ ló jẹ lọ́sùn pẹ̀lú yìí máa ń dùn. Òbí nígbà tó ní kówó dé ẹlẹ́dọ̀ tá ara yín báyìí. Ìgbàlà tó sọnù. Ayọ̀ ìgbàlà tó sọnù. Àlàáfíà ìgbàlà tó sọnù nù ní ẹ àti inú ilé tèmi náà. Tó o fi rí ìgbàlà mọ́. Bẹ́ẹ̀ bá kàn jẹ́ kó o lè ṣàmì. Ángẹ́lì tó wà ní ó yá kó tẹ̀ padà sílé. Mo fẹ́ sọ ìtàn ìkéré kan fún yín sà. A little story. Àǹtí kan There was a sister àti bọ̀dá kan and a brother. náà fẹ́ fẹ́ra wọn. They wanted to be married. Bọ̀dá yìí wá sọ fún pásítọ̀ pé And the brother told the pastor, Olúwa sọ fún pé ìfẹ́ Olúwa ní fún mi kí n fẹ́ sí the ìsàjẹ́ Lord rẹ̀. told him it is the will of God to marry the sister. Ìsàjẹ́ rẹ̀ bí náà tó Olúwa sọ bẹ́ẹ̀ fún mi. Then the sister said the same thing. Olúwa sọ fún pásítọ̀ pé Then the Lord told the pastor. Olúwa sọ fún pásítọ̀ pé The Lord told the pastor, lóòótọ́ ìfẹ́ èmi ni Olúwa ní pé káà méjì fẹ́ra wọn. truly there is will for the both to be married. Ṣùgbọ́n kò sí ìgbàlà àti ìfẹ́ tòótọ́ ní ayé arákùnrin. But there is no salvation and true love in the man's life. Máa ń fi ìṣẹ̀lẹ̀ kan máa ń pàṣẹlẹ̀ kan láàyè. We are, God said he was going to allow an Ìbẹ̀lú event. ti máa ráṣìírí rẹ̀. There is secret to be known. Pásítọ̀ kò fẹ́ lè mọ̀ pé
Pastor told the Holy Spirit that Ìrọ̀lì. no, Ẹni yìí this kò fi sísà ìṣe. it can't be. He's not taking this sister for granted. Nígbà tó lọ máa gbé ṣe ẹ̀gbẹ́. When God started this, Wedding wọn kò 3 months. 3 months to their wedding day, Làǹtí bá l'accident. then the sister had an accident. Kò wá l'accident níbi kankan o. She did. Kò fọwọ́ pa. Eyín ló fi l'accident. It was her teeth. Eyín iwájú báyìí The first ló bá ta á fà. shoot out. Gbọ́ tí mo sọ, kí ni mo ló ta á fà? Sọ̀rọ̀ oṣù bọ̀dá ìdè, kí ni mo ló ta á fà? Àti yóò dá lápá kò ṣe. Nothing happened to the other part of her body. Bọ̀dá ní And the brother said, àwọn pàdé ẹsẹ̀ Jésù. Ilé ìparí o. Ló bá lówó ṣe mọ́. and the brother refused to continue with the relationship. Ní wedding for 3 months. 3 months to their wedding. Wọ́n sọ bá pè é. Bọ̀dá, Pastor called on the brother. ẹ ti gbàgbé ìfẹ́ Ọlọ́run ni. Have you forgotten the will of God? Dádì, Ọlọ́run náà ní ká nífẹ̀ẹ́ tó máa bá alára náà. God has not ordained us to marry somebody that will do. Lóòótọ́ Olúwa bá mi sọ̀rọ̀ pé kí n fẹ́ ti ta tó. Through not supposed to him to marry her. Yóò lè fẹ́ràn pẹ̀lú àléébù yìí. You can't marry her with that. Níbo ni màá gbé wọ̀? Where will you take her to? Kí làwọn ẹni màmá sọ? Kí làwọn ọ̀rẹ́ màmá sọ? What will friends and family say? Màá sáàdù àgbà ojú àwọn fún mi nífẹ̀ẹ́ mi. We pray again for a new will of God. Àti ìsun ẹkún. The sister wept bitterly. Ṣé ẹ rò pé àwọn títa fún ìpèsè kan wà pé tó bá gbé báyìí wà tẹ̀ máa wọ́n máa rẹ̀ lẹ́kùn òní sunkún kó òní lè dákẹ́. Torí ó ti plan ó ti ra ọgbẹ́ ẹ̀rù gbogbo nǹkan ló ti fi àkàlẹ̀. Wọ́n ti dá ibi. Ọlọ́wọ́ ṣe wọ́n. He caught up the relationship. Àti ẹ̀fẹ́ sálọ kúrò nínú. The sister wanted to run away from the Olú ara pásọ̀ sí. Olú ara kò gbọdọ̀ lọ. pastor to her that she shouldn't go. Ìgbà tí èkó sì mẹ́ta mi. Within the next 3 months, Bọ̀dá Olúwa sọ pé. the brother who earlier Ó said ti rí Olúwa sọ pé mi. has gotten another woman. Wọ́n dẹ̀ ṣe wẹ́dẹ̀ láàrin oṣù kan àbọ̀. And they got married within 1.5 months. Wẹ́dì wọn wà flamboyant ìgbàsá. It was an elaborate wedding. Wẹ́dì wọn ìpá ó wà unique. Wọ́n ṣe wẹ́dì àti ti bí ẹ̀dẹ̀ sun ẹkún. They were getting married and the sister was with Bọ́ọ̀ nínú disappointment ayọ̀ sì lè jáde. Nínú pé ìyàwó náà rẹ̀ já ọ́ lẹ̀, afẹ́sọ́nà rẹ̀ ti disappoint ẹ, ẹni tí ọlọ́kàn fi gbọ́, ọ̀gbẹ́ yìí ká ẹ̀ lẹ̀, kò tí ì sọ̀kùn ẹ̀ lájẹ́. Ìjákulẹ̀ onílé ṣe ti ṣàṣeyọrí ọ̀la. Ẹ̀kọ́ ọ̀nì ọ̀lẹ̀ bí ayọ̀ ọ̀la jáde látòrí ẹ̀gbọ́n òkú jẹ. Ọkùnrin tí àìlẹ́ pẹ̀lú ọmọ mẹ́rin kì í ṣòfin ayé ẹ̀. Arákùnrin yẹn ṣe wẹ́dì. the brother got married. Ibi ń sunkún. The lady was crying. Àwọn tó yà lẹ́nu pé What surprises him is that wẹ́dì tí bọ̀dá yẹn ṣe the wedding that the brother had kò pé ọdún kan àbọ̀. didn't last 1.5 years. Lẹ́yìn ọdún kan àbọ̀, After 1.5 years, arákùnrin kan bẹ́ẹ̀ ti gbé nìkóde. a man came from abroad, Ó ló lọ́ọ́ fi ìran àwọn told him that the last day kẹ́ni tó máa pẹ́ that the person is going to marry tó wà Nàìjíríà. is in Nigeria Ó dẹ̀ ní àdínkù. and had a new Àdéhùn yẹn ló máa fi dáhùn. It is going to identify with that. Bó ṣe dé As soon as he came, ló lẹ́nu tó ló wá ń sọ̀rọ̀. that this is the person. Ó lẹ́nu tó ló wá ń sọ̀rọ̀ yìí. That this is the person that the Lord has ordained. Ó dẹ̀ mú lọ. Took her abroad. Wọ́n ṣe operation fún. The surgery was
perform on the seat. Wọ́n correct sí pé Because the setting was corrected ó dẹ̀ normal. and it became normalized. Wọ́n dẹ̀ fẹ́ra. And they got married. Kò dá síbí. Brother, Ìwọ́dẹ̀ ti crash. the wedding has ended. Ló bá padà wá. Wọ́n jíṣẹ́ fún pé ẹni tó jẹ́ ẹni tí ó jẹ́ ìyàwó tá a kọ́ mọ́ tí ayé rẹ̀ abẹ́lú jùmọ̀ ó ti jáde àkókò wà. He has abandoned the one that was choosing that would have made his life Tó bá jẹ́ ìwọ ni tán wá bẹ̀rẹ̀ padà ṣé wàá gbẹ̀bẹ̀. Tó bá jẹ́ èyí, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sínú tó bá jẹ́ èyí kí lè máa ṣe ẹ wá bẹ̀bẹ̀. Kò ní dà bẹ̀bẹ̀. Kí ló ń jẹ́ kò ní dà bẹ̀bẹ̀? Ṣé ẹ̀dẹ́nu ìdáríjì ni? Ìdáríjì náà ni. Ẹ̀sìn ọwọ́ yẹn méjèèjì sókè rẹ̀. Dákẹ́jẹ́ tó wí méjèèjì sókè. Mọ́ pariwo jáde, àwọn tó fi àdéhùn rẹ̀ yẹ̀yẹ́ rẹ̀ á máa tẹ́rí balá bẹ́ẹ̀ sẹ́. Àwọn tó fi ẹ̀dọ̀ rẹ̀ fún ọ lórí kọ́ńtẹ́sù bí ìbálẹ̀ sáré wà ní tó wà náà ní wọ́n máa tẹ́rí balá bẹ́ẹ̀ sẹ́. Jókòó, àwọn tí mo sọ rèé. Kọ́kọ́rọ́ tó lè mú ayọ̀ àti àlàáfíà wá pẹ̀lú dùnú ìgbàlà nínú Jésù ni kìí ṣe ìfẹ́ lásán. The key that can bring happiness and joy to a home is salvation in Christ, not just ordinary love. Wọ́n wà ká lè pẹ̀lú lọ́ọ̀bù. Not be carried away with mere love. Tọ́kùnrin bá ń tà pẹ̀lú ẹ̀ tó ń ṣe tó ń kó ìṣẹ́kiri fẹ́ ṣe lọ́dọ̀ àti ìkàrà ìjọ ẹ̀ the pillar, the backbone, the stability, the compromise, and the compromise. The man is all over you. Ọjọ́ tí kì máa tẹ̀ ẹni wá òfin ọdún tòótọ́ ló ti fẹ́. The day you encounter a storm is when the Ọjọ́ tí òkùnkùn wájú ẹ̀rẹ́ bá tẹ̀lé wá bá ló wà tó pọ̀ sí ẹ. when the dark hour of your life comes, you will Ọjọ́ náà jẹ́ sínú ọ̀pọ̀ bọ́ọ̀ lẹ́ni jọ́ ní wá òfin ọdún tó tì ọ́. the day you enter into a big trouble and you do not see the person back in Wọ́n ti rí ní ìfẹ́sà. There are some women, Ó sọ fún ìṣẹ́lẹ̀ bẹ́ẹ̀ kí ọkàn tó wọ́n wà lọ́wọ́ ẹ̀. why they are celebrating their husbands is because the man is Ọjọ́ tí ẹ bá tọ́ lọ́wọ́ ọkọ. the day the man loses his Ọjọ́ job, tí ọ̀dọ́ ọkọ̀ òun wọ̀ bẹ̀ mú mi. the day he could not feed his house, Agbẹ́bí ẹ̀ta. the woman would look elsewhere for another man. Wọ́n ti wọ́n yí àgọ́ yìí. Gbé ọwọ́ ẹ̀ sókè. Ọ̀rọ̀ yóò ní ìtumọ̀ létí àwọn kan. Ṣé ó ní ìtumọ̀ ṣá? Ẹ gbé ọwọ́ yẹn sókè. Ẹni tó fi gbogbo ara sí tó gbogbo ara ṣekú. Ṣùgbọ́n tó jẹ́ ẹ̀dẹ̀ nínú ogun tó wà. Tí a bá padà rí ọ, á rí ọ nínú ògbó ńlá o. Mo ló bá rí ẹ̀dọ̀ tó ńlá o. Mo ló bá rí ẹ̀dọ̀ tó ńlá o. Mo ló bá rí ẹ̀dọ̀ tó ńlá o. Luke 19. Luke 19. Mo ti pẹ́ gan. Luke 19, 5 to 10. Acts of Apostles 16, 27 to 31. Ẹ lọ kà lé again. Luke 19, 5 to 10. Acts of Apostles 16, 27 to 31. Láàrin 10 minutes. Within 10 minutes, Mo fẹ́ sọ ohun mẹ́jọ pàtàkì 8 important things tó lè dìde bí ìgbàlà that can rise as salvation fún ìdílé rẹ ní àkókò ewu. for your family in the time of danger. Ó yẹ kó rí bọ́lẹ̀ ohun mẹ́jọ pàtàkì 8 important things tó lè dìde that can rise bí ìgbàlà as fún salvation ìdílé for rẹ your family ní àkókò in ewu. your time of danger. Bóyá wàhálà kan fẹ́ ṣẹlẹ̀. Maybe there's a problem. Bóyá wàhálà kan pọ̀. Maybe there's a problem. Bóyá kí ni fẹ́ ṣúrò láwọn àmì kan bí ogún náà Maybe sílẹ̀. there's a danger that you are Àwọn facing. kìíní tó fẹ́ sọ yìí mà. These things are about to be Àwọn listed. ló máa lò tó máa tì nígbà nínú wàhálà tó They wà are the lọ́wọ́. ones we use to get your deliverance. Ó mú wá nínú iṣẹ́ tó mẹ́jọ pàtàkì 8 important things tó lè dìde bí ìgbàlà that can rise as salvation fún ìdílé rẹ for your family ní àkókò ewu. in your time of Ohun àkọ́kọ́, one. nọ́mbà wá, Number one tó lè dìde that can rise bí ìgbàlà
foundation of Christ. Ìpìlẹ̀ Kristi. The foundation of Christ. Ìpìlẹ̀ Kristi. The foundation of Christ. Gbọ́dọ̀ dáadáa o. Listen carefully. Bí ìpìlẹ̀ Kristi bá wà nínú ilé If yìí. there is foundation of Christ in Bí your ìpìlẹ̀ home, Kristi bá wà nínú if the ilé yìí. foundation of Christ is in your Bí ewu home, bá tẹ́. and then therefore, Ohun tó wà nípìnlẹ̀ ló máa gbé ilé ró. what is in the foundation will uphold the house. Bí ìjì bá tẹ́. When storm comes, Ohun tá a fi sílẹ̀ ló máa gbé ilé ró. what is on the foundation will make the Ọ̀pọ̀lọpọ̀ house ọ̀pọ̀ stand. àṣẹ̀wò tí wọ́n fẹ́ràn wọn orí ìpìlẹ̀ ìfẹ́ lásán ni kì í ṣẹ̀pẹ̀lẹ̀ There are so many couples whose marriage are built on ordinary love but not on Christ's foundation. Ọ̀pọ̀ kejì Second thing tó lè dìbẹ́ that can rise fún ìgbàlà as fún salvation ìdílé in rẹ your family ní àkókò in ẹ̀rọ. a time of danger Òun náà ní gbogbo ìfẹ́ nínú Olúwa. is the root, the deep root in the love of Christ. Gbogbo ìfẹ́ nínú Olúwa. The deep root of love in Christ. Ó ṣe gbogbo ìfẹ́ nínú Olúwa. The deep root of love in Christ. Ìfẹ́ nínú Ọlọ́run ló lè mú kí ló lè dìde bí ìgbàlà tí ogun bá dé sínú ilé The rẹ. love in Christ that can rise for you as salvation when Gbogbo God ìfẹ́ comes to nínú you. Ọlọ́run ló máa dìde sí The ogun tó root wẹ̀. of love of God is what we encounter. Gbogbo ìfẹ́ Ọlọ́run ló fi kúrò àkọ́kọ́ ti fẹ́ láyé rẹ̀. If you have married your husband based on the root of Kò love, sí ẹni tí àjèjì obìnrin lè sá lórí má lè jẹ. no matter how serious and how tough the Kò sí struggle ìwà is, pàṣẹ máa ka lórí ìrìnàjò no àkọ́kọ́. matter the plans of a strange woman or Kò a ní husband, gbogbo ìfẹ́ tó wà nínú the Kristi yẹn deep sà. root of love of Christ Kò ní ìgbà kó sí ìdí owó ilé yìí will rẹ̀. not allow any storm to pull down your hope. A ní ìfọ àsọtẹ́lẹ̀ yìí sí máa fẹ́fẹ́. Ìjì tó jà tó fẹ́ fún ìdí ìdílé yìí. Ìjì àpàmì. Ìjì àpàmì. Ìjì Naomi. Ìjì Ibi. Ìjì ọ̀tàdé. Ìjì tó jà yìí. Tó fẹ́ fún ìdí ìdílé yìí. Àjọ ọmọ mi ìjì àlàáfíà lẹ̀ rẹ̀. Ìjì tá a fi ń dá ìjì àlàáfíà lẹ̀ rẹ̀. Bàbá mi ò lè ṣàlùyọ̀. Bàbá mi bá ìjì wí. Jésù bá ìjì wí. Gbogbo ìjì. Àtẹ̀kù ìjì àmẹ́sẹ̀ ìjì. Ìjì ọ̀rọ̀ ilé ìjì àjàbí. Ìjì ẹni mọ́ ọ̀fẹ́ fẹ́ mọ́ ọmọ fẹ́ láyé. Èyí tá a fi ń tẹ́jú àlàáfíà lẹ̀ rẹ̀. Níwọ̀n àgbà tó jẹ́ àbùmí bá ìjì wí ìjì yẹn tó dákẹ́jẹ́. Ọkọ̀ kẹta. The third thing, Mo sáré tọ̀tọ̀ ọkọ̀ kẹta. third thing Tó lè dìde bí that ìgbàlá. can rise as salvation Fún ìdílé for rẹ̀. your family Ní àkọ́kọ́ ewu. in your time of trouble. Àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni. Good relationship with God. Àjọṣepọ̀ pẹ̀lú Good Ọlọ́run. relationship with God. Bí àjọṣepọ̀ bá wà pẹ̀lú Ọlọ́run. When you have a relationship with God, Ọjọ́ tí èyí bá tẹ́. when trouble comes, Ìgbà lámà ti dé sá. salvation will Bí ẹ rise. mọ̀ pé. Do you know that? Bí ẹ mọ̀ pé. Do you know that? Lóòótọ́. Nábàlì ò lájọṣepọ̀ tó dá pẹ̀lú Dábìlì. Nabal didn't have a good relationship with David. Ṣùgbọ́n Abíyẹ̀lì lájọṣepọ̀ tó dá. Abigail had a good relationship with David. Àjọṣepọ̀ ó lè àtẹ̀lú Débìlì. It was a relationship with David. Ọ̀rọ̀ bá Dábìlì sọ̀rọ̀. He had an alliance with David. Wọ́n ti ẹ̀ ti relationship tó dá nínú He Ọlọ́run. both had a good relationship with him. Ìyẹn ló sọ̀rọ̀ ayé ọba. That was what made her to become a Lẹ́yìn priest ìjọba rẹ̀ fún tán. after Nabal. Torí Nábàlì padà fún. Because Nabal eventually Ó died. tún wá padà lu Nábàlì The ká. Lord eventually killed him. Ọlọ́run rí pé Ábígẹ́lì ṣọkọ bẹ́ẹ̀ kò lè ká ṣe ọlọ́run lè máa lọ́kọ̀ ẹ̀kọ́ tẹ̀ fún lọ́kọ̀ tiẹ̀. God saw that Abigail was not deserving of that bad husband. Nábàlì kọ́ lọ́kọ̀ Ábígẹ́lì. Nabal was not the original David husband. lọ́kọ̀ Ábígẹ́lì. It was David. Má ṣe. Kò yẹ kí n tó ń bá sí, kò yẹ kí ẹ̀rọ alágbèéká rẹ̀ kó máa bí olówó lásìkò ìjà. Mo ń sọ tó máa dìde bí ìgbà fún ìṣẹ̀lẹ̀ rẹ̀ ní àkókò ewu. Jésù bá rẹ̀ ń jẹ̀ tó fọ́ tàbí tó gbọ́ bó gbà. Èmi tí mo sọ mo bẹ̀ lọ lórí ẹ̀yìn òtún rí pé bàbá mi mọ òfin tó ń bẹ́nu ilé mi, ó ń sáré òdì lórí èyí tẹ̀sí ò lè wo. Òkun tó máa ń wọ́ bí àwọn ẹni ìpè nílùú yìí, ìlú ọ̀sán máa fi wọ ọkọ̀ fún àwọn ọmọ tí àwọn ọmọ wọn. Ní ọ̀padà bẹ́ẹ̀ àwọn tàbí kí àwọn ọmọ ogun yẹn yẹ̀ lórí tèmi. Wọ́n gbọ́dọ̀ rí. Ìtọ́lá ti jẹ́ kí ìgbàlà That can rise as fún salvation ìdílé rẹ for your ní family. àkókò ewu. In your time of trouble. Òun ni ìwà rere. Good attitude. Your good behavior. Ìwà rere. Good behavior. Ọ̀pọ̀lọpọ̀ tá a rí sí owó kámọ́. So many
that you see that I struggle Ọ̀pọ̀lọpọ̀ in ilé tẹ̀rí tó pọ̀. so many homes are broken. Ọ̀pọ̀lọpọ̀ ìjìdárí tó pínlẹ̀ sí fámìlì So yìí. many storms that disintegrate some families. Ìwà nu ọkọ bẹ́ẹ̀ ló lù ìyàwó. It is due to behaviors of the couple. Bàbá mi Ọlọ́run ní mi ló pa òwe kan ló bí ìmú wọn. Wọ́n ní ọkọ ń jẹ́ omi yálé, ìyàwó ń jẹ́ omi ṣọ̀lọ́, àtọkọ àtìyàwó tó fi sọ̀ ṣayọ̀ lọ́ọ̀dẹ̀. Ọkọ ń jẹ́ omi yálé, ìyàwó ń jẹ́ omi ṣọ̀lọ́. Tí ẹ bá tẹ̀lé ìwà àyàwó yín, á kú ẹ̀sán bá ìwọ fún wa ti ṣe fún wa ti ṣe ìbàjẹ́ jẹ́. If you notice that your wife's behavior will put you in trouble, you make better your own attitude so that you will not be ruined. Wọ́n sọ àwọn tó bá ti ṣe bí ìgbàlà fún ilé rẹ̀ ní àkókò ewu. Things that can stand for you and salvation for you in your time of trouble. Wọ́n sọ káàrún The fifth thing tó bá ti dé that can stand bí ìgbàlà as salvation fún ìdílé for rẹ̀ your hope ní àkókò ewu. in time of trouble. Òun ni ìṣòro fún ilé ìgbàgbọ́. When you are being generous to the household of faith. Ìṣòro fún ilé ìgbàgbọ́. When you are giving to the household of faith. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀nà So many do not know bẹ́ẹ̀ that bọ́ọ̀ bá máa ṣe sílé ìgbàgbọ́ kò lè so oúnjẹ nínú ilé ẹ̀. if you fail to do to the household of faith, you will lack food in your home. Báwo ni àpọ́sẹ́lì sọ́dún ìwé Gàlátíà? First wrote in the book of Ó ní Galatians ẹ náà ṣoore fún agbolé ìgbàgbọ́. that the generous to the household of faith. Ṣé ẹ mọ̀ pé Do you know that ohun Dábídẹ́ẹ̀lì fún Dábídì? what Abigail gave unto David? Ábígẹ́ẹ̀lì ṣoore fún Dábídì àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Abigail was generous to David and his servants. Ìwé ọmọ pé You do not know that tí wọ́n bá ti pẹ́ ilé ìgbàgbọ́, àwọn tí a máa bọ̀ wà tọ́pọ̀ àtọ́pọ̀ ẹ̀wọ̀n ò lè wọ́n yín. as you are feeding the household of faith, those that will be feeding your family will not be, you will not be in lack of them. Tí wọ́n bá ti pẹ́ àtọ́lá ìgbàgbọ́, As you are feeding the household of faith, wà á rí ní ọjọ́ tí ọ̀dà bá fẹ́ gbà yín. you will see that on the day you are to experience Wà á scarcity, sọ fọ́lọ́run ni. you will challenge God. Olúwa God, rántí ọjọ́ tá a jẹ́ kébi ó pa ikọ̀ rẹ̀ lé o. remember the day you did not allow the servants to Àwọn go ọmọ on rere kò the sí ní tá a máa jẹ fún wa ní tá a máa jẹ o. where are your own children, they must not. Ọlọ́run náà ò ní gbọ́ kó dákẹ́. God will not hear that and keep you. Ọlọ́run náà ò ní gbọ́ kó wòran. You will not hear and look the other way. Number 5. The fifth thing, Ẹni tó ń gbọ́ mi tó rà ánú gbà kí ọwọ́ ẹ̀ sí méjèèjì síwájú. Ìṣẹ̀lẹ̀ tó máa mú káwọn adigunjalè wá ká ẹ mọ́lé kí wọ́n pa ọmọ kí wọ́n pọkọ. Ìṣẹ̀lẹ̀ ìdigunjalè tó máa sọ lé yín sínú ìbànújẹ́. Àwọn olè tí ò ní wá kó oṣù kan lẹ́fẹ̀ẹ́ ẹ̀mí náà máa wá gbà. Tọ́gbà kan jẹ́ káàdì wà mí ilé jáde lásìkò tí ò sáàbò rẹ̀ mọ́ lórílẹ̀-èdè yìí. Lórúkọ Jésù náà ní wọlé tààrà. Ọ̀kàtàkà. the fifth thing, Èyí tó lè pìdé fún ìgbàlà. understand that Fún salvation ìdílé rẹ ní for your àdúgbò. home in your time of trouble. Òun ní pẹ́pẹ́ àdúrà tó gbóná. A fast altar of prayer. Pẹ́pẹ́ àdúrà tó gbóná. A fast altar of prayer. Pẹ́pẹ́ àdúrà tó gbóná. A fast altar of prayer. Ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ pé So many do not know. tí ò bá sí kẹ́kẹ́ àdúrà mọ́ nínú ilé. There is no altar of prayer in the Ẹ̀wà home. jẹ̀jẹ̀ á wọlé. Praise the Lord, you call it. Sàtánì tí ó kọ́kọ́ pé àdúrà ní ilé àwọn pásítọ̀. Satan has destroyed the prayer altar of some pastors. Àìmọye wá àgbà iná àdúrà tó gbé. So many, the prayer of prayer is Àwọn dead. tí ti bẹ̀ ládùúgbà mínísì ilé wá lè ṣèké lọ. They are so busy with the ministry prayers, neglecting their home. Wọ́n bí tó bá bá bọ́ ṣe máa dáná gbọ́ pé àdúrà sínú ayé ọkọ rẹ̀ ajẹ́jí obìnrin padà bẹ̀. If you do not know how to set up an altar of prayer in your husband's life, a strange woman will Tó take ló you sọ away. pé májèjì obìnrin òun fẹ́ bá sọ. Who told you that a strange woman cannot snatch a Pásítọ̀ pastor? ní síkì tán kíkan àwọn aṣẹ́wó tó wà ń dà ń sìn. That your husband is spirit does not care about the Dájọ́ wọ́n bá dáká ìlọ́pọ̀, tó bá dáká ìlọ́wọ́ ọ̀fẹ́ mú. If a prostitute hold on to your husband, Wọ́n ní síkì tán torí bẹ́ẹ̀dì yóò fi lájú ọ. he will
able to speak in tongues is going to fall. Nítorí ìpèrè wọn náà sọ yìí. Àdébọ̀ gbàgbà tó dé lọ́kọ̀ ẹ̀ máa jẹ. Pray on the food for your husband. Àṣẹ iná wọ́n ló ń jẹ yìí. Decree upon the food. Peter ti fọwọ́ ṣe tó ń jẹ yìí. Wọ́n jẹ́ ẹ̀kọ́ di ogúnlọ̀ wú jẹ́ńtà. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ òrádùn àtàkọ́ bẹ̀. Ó bàbá ẹ̀kan bẹ, wọ́n lè mọ owó ọbẹ̀ gbé jáde lọ. Some women can snatch your husband away with the aroma of their meat. Kẹ́kẹ́ ẹ̀kọ́ àkókò náà. All prayer hot. Àwọn ẹ̀kọ́ wẹ̀sà. And some people Ilé aláyọ̀ náà fẹ́ sọ bí ní ẹ̀kú they ọ̀rọ̀. want to turn a home of joy to a home of. Àwọn ẹ̀kọ́ wẹ̀sà. There are some people Àwọn àtìyàwó tí wọ́n rí tí wọ́n jọ ń pẹ̀lú ojoojúmọ́ ọdẹ fún wọn yàrá ẹ̀kọ́. they are out to separate husbands and couples who are united. Mo rí kan tó sọ fún mi dáadáa nígbà kan tá a fi ń gbélé elérò. He was once told when he was living where people were many. Mi ò sọ fún ìyàwó mi báyẹn ni o. He didn't tell his wife Ẹjọ́ ń gbélé elérò báyìí. where they were living formerly. Ẹnìyẹn wọ́n mi ti bomi òwe àfẹ́ lọ wẹ̀. They were about to have their baby. Lónìí dáadé ẹ̀ má ti wọlé o. Then the person told him not to enter Láti yet. ọ̀pọ̀ ìyàtí mọ́mí lè jọ máa wọlé. You already know that you get together. Àwọn apálẹ̀ tí lè dáná lọ́wọ́ lè jẹ́ káàkọ́ wọlé náà. Ẹ dákun kí ni ìgbìmọ̀? Ẹ dáhùn. Ẹ mọ̀ báwò. Kí ló jẹ́ mi ò mọ̀? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Ṣé sọnù ni? Ó láwọn tá àlẹ́ ń dáná bá wo pé tú mẹ́jọ ẹjẹ́ wò náà. Mo ló dáa o. Ẹ̀yin bẹ́ẹ̀ lẹ́ni tó máa bá yín wọ bí túm. Ẹ wọ tí mo yà sáwọ yàrá. Torí irú eléyìí, ọjọ́ tí lè bá dá. Ọjọ́ ilé bá dá, àbára ni yọ́ wọ́n padà o. Ẹnìkan ní ò lè ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ o. Ìdí mọ́mí náà lè bá wọlé nínú àwẹ̀ lẹ́ẹ̀kan wò náà. Tí mo nílẹ̀ yóò sí ìburú jù. Gbọ́rí òkè, gbọ́rí òsókè, gbọ́rí òsókè. Àwọn tó fẹ́ sọ kò ìdàmúdà kò sínú fámìlì ẹ̀. Lórúkọ Jésù Kristi ọ̀rọ̀ máa ṣe tó kà wá. Ọjọ́ tí wọ́n náà bá gbọ́ ọmọ bá lè jẹ̀, wà á lóbìnrin ní máa ṣá lọ fọ́ọ̀mù ẹ̀ náà. Wọ́n wo ìjírí ọkọ. Check the storms in marriage. Kí ló mú kẹ́lómi ní BP tó? Kí ọkùnrin ní ìjọ ti ní IBP? Kí ló fà á? Some males, there's no joy. Wọ́n ti sùn. Number 4. Àbí ẹ̀. The seventh Number 7 àbí? The seventh thing Wọ́n ká pété. Ìtúlẹ̀ dìde bí ìgbàlà. that concern their salvation, Òun náà ni ọgbọ́n Ọlọ́run. the wisdom of God. Ọgbọ́n kí ló pè sáwọ́? The wisdom of God. Ẹ̀dá ọgbọ́n kí ló pè sáwọ́? Ọgbọ́n Ọlọ́run. Ìjọ jẹ́ mọ̀ pé Do you know that ogún lè dìde bí ìgbàlà fún fámílì nígbà tí ó bá what dé. concern for your family and salvation, your time of Ọgbọ́n God, Ọlọ́run ni. is the wisdom of God. Ìyàwó Dáfídì ó fọgbọ́n gba ọkọ ẹ̀ lọ́wọ́ ikú bàbá àyà bàbá tiẹ̀. David's wife, with wisdom, deliver her husband from the death of her own family. Ìwọ ọkọ tó fi máa gbọ́ ọkọ ẹ̀ lọ́wọ́ àwọn tó ń wà. You do not know how to use wisdom to deliver your husband from those that have time. Tó máa fi bìlíbà ọkọ ẹ̀ lọ́wọ́ àjèjì ẹni tó kọ ṣé bọ́kọ ẹ̀ ṣe máa ṣe tẹ́lẹ̀ lélẹ̀. You do not know how to defend and deliver your husband from strange attitudes. Is it how he has been? Ó pè ká ló dé kájẹ̀ tó fi gíràn. Don't you know that something has entered into his life that has made him to be this way? Wọ́n náà mọ̀ pé ṣe ní bẹ́ẹ̀ báwo ló fẹ́ ṣe ní ìsìn. You know how your husband works. How is he now? Ó mọ̀ pé ọba ṣe ń ṣẹ̀fọn kù tí ọwọ́ sílé bá dá. Ọjọ́ tó wá dájú wọ́n kó tẹ́ ọjọ́ tó pẹ̀ ẹ̀rọ wọ́n kó 10,000 fún ọ. Ó ní ẹbí sí ẹbẹ̀. Ó sì mú owó 10,000 ó fi ṣe ọbẹ̀ ẹ̀gúsí. Ẹ̀yin lẹ̀ ní ẹ̀yìn tapisi jáde. as a woman, you do not know how to have a save from the abundance you have. Ó rántí pé ha. Nítorí mú kíkà tí wá ká ní owó ìfúnni lónìí. You have forgotten that what has made him to give you this surplus today. Àpò wọn wú nìyẹn. He has surplus on him.
àmì ìsọmọ́sẹ̀ tó ń bọ̀ ṣe máa rí. You don't know what will happen the following week. Kì í ṣe gbogbo àná ló máa rí iṣẹ́ gbà. Ó ti kó 10,000 fún wọ. Kò tí wọ́n bá mú 5,000 àti 4,000 tó ìṣe bẹ̀ yẹn. Ọkùnrin àgbò afẹ́sẹ̀ bẹ̀rẹ̀ kó rí ìṣúná ní ọbẹ̀ gbà. Tẹ́lẹ̀ jẹ́ rí ìṣúná ní ìpínlẹ̀ wọn. Ó sì mú ìdókògbà ọjọ́ tí ilẹ̀ bá dá. On the day of scarcity. Àmọ́ gbàgbé kálájẹ tán ni ọ. Ọ̀rọ̀ àti wọ́n kó 10,000 fún ọ, ó sì sí orí orí ojú. Òòrùn ọjọ́ tí ò ní ṣe kí ní sà. We are not Tí ò ní síra. when there will be nothing. Gàrí ti sáńdẹ̀ o. There is exhausted in the house. Sálárì ẹ̀ nà lọ́kọ́ ẹ̀ náà. Okun ẹ̀ lówó kíkẹ́ ẹ̀ra food stop sílé, ẹ̀ra gàrí àti ìrẹsì. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ti sáàpù láti 1944, ó wá kú dà ní òpin kélekèlé, ó wá kú abọ́ méjì. Ó dẹ̀ pé wà àtọmọ ọkọ àtọmọ márùn-ún. Nínú ọmọ márùn-ún yẹn, ìgbọ́nà a máa rí méjì náà mẹ́ tó lè jẹun burúkú bí láti wọ́n lọ. Bẹ́ẹ̀ni ẹ̀lẹ́kọ̀ọ́, síkà ní ìpọ́sẹ̀ tán, gàrí ṣe kí ní ìjà, gàrí ti lọ, lóní bàrá mi ní, gàrí ti sánlé o, ìyẹn ni a, gàrí ọjọ́ wo, gàrí ọjọ́ wo, pẹ̀lú ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ ìṣẹ́ yí fún mi nìyẹn, èyí ìṣẹ́ fún mi nìyẹn, ẹ̀ńgbà 70,000 lóṣù, ẹ̀fún 30,000 lówó fún sọ, tí ó kà kankan ni. Àwọn ti 30,000 fún sọ. Èèyàn gba 70, ó tún wọ̀ 30. Ẹ̀ sí ìkọlé o, iná ló máa sanwó lé o, ó tún wá mú 30,000 yẹn. Kò tí oṣù òjì ìdáméjì lórí dáàdì wa gàrí láìsí ti tán lé. Tó bá fún pọ̀ tí ẹjọ́ kù torí ọlọ́run. Nọ́mbà 18. Ohun kan kẹjọ 18. tó lè dìde sí ìgbàlà Concern the fún salvation ìdílé rẹ for your hope ní àkókò ewu. in your time of trouble. Ìrànlọ́wọ́ fún iṣẹ́ Olúwa. When you are assisting the work of God. Ìrànlọ́wọ́ fún iṣẹ́ Olúwa nìkan. Assistance to the work of God. Tí fámìlì yìí bá ń dá sí iṣẹ́ Ọlọ́run. When your family is contributing to the work Wọ́n bá of ń God. pè ìpèsè ní Olúwa. When call is being made for the work of Tí God. wà tí ilé rẹ̀ ń dá sí. When your household you are Ọjọ́ participating. tí ìjì bá fẹ́ jà yín. When storm is about to ravage your home. Iṣẹ́ dábìlẹ̀ ló máa dìde bí ààbò fún yín. The contribution you have made will come as salvation and Ẹni peace ó for fẹ́ you. sọ̀pọ̀tì kan tán bá ṣe. You don't support anything else. Àwọn obìnrin ṣàtòkù wọ́n ní kán dáwó kán ra nǹkan sí ìgbẹ́ lọ́dún wo owó dá. Women were trapped to face of levy. Káàdì ẹ̀ lówó òsì lọ́wọ́ ẹ̀ ó náriwo gbọ́dọ̀ wá sí lára pé nínú gbọ́dọ̀ sí yẹn náà tẹ́lẹ̀ mi náà ti ẹ̀ ṣe kí ni sà kí n ṣàmì lórí ẹ̀. Do the little you could afford. Ká mọ̀ bóyá díẹ̀ tá a ṣe yìí yóò gbà wá lálẹ́ lọ́sẹ̀ tó bá jẹ́. Who knew maybe this little we have done will save us on the day of trouble? Ta ló mọ̀? Who knows? Ta ló mọ̀? Who knows? Bóyá irúgbìn díẹ̀ tá a gbìn yìí ni ò jẹ́ gbogbo ti borí wa. Maybe this little seed we are planting is what has not made. Ṣé ọmọ yẹn tó ń lọ káàntì ẹ̀jẹ̀ ń ṣìṣá? Do you know how much you are going to pay for blood transfusion? Ọmọ yẹn tó ṣe sí ẹ̀ títì. Do you know how much cesarean operation is now? Lọ́sọ́kù. Go to hospital. Wọ́n ní family corridor báwọn èèyàn. Àwọn èèyàn tó báwọn èèyàn wá sí hospital. They have a place for people that have brought their family. Wọ́n ṣe canopy kan fún wọn bẹ̀. There's a canopy for them there. Ibẹ̀ náà máa ń sùn sí lálẹ́. That is where they lay their heads at night. Ibi àwọn mọ̀lẹ́bí nù mọ̀lẹ́bí For aláìsàn. the family of the sick. Ọlọ́run ìjọpọ̀mọ̀ rẹ̀ sì lọ ọbẹ̀. God has not allowed your child to be there. Èèyàn ẹ̀mẹ́rin ló ti wọ́n ti náà jà ó sùn bìbìṣà ọkọ̀ wàhálà tó wà bẹ̀. Have you ever been there? Have you Ọ̀tọ̀ ní títọ̀ máa sanwó sí. you pray at a Ọ̀tọ̀ nílò náà lọ́bàdà. Ọ̀tọ̀ ní ẹjọ́ máa gbọ́dọ̀ pọ̀. different section for different purposes. Ẹ̀jú àwọn méjèèjì ìṣòkè. Tọ́lá ẹgbọ́n náà ló fẹ́ sùn wọlé máa sùn tọ́wọ́ ẹ̀ sókè.
Èmi pariwo jáde. Wọ́n tó máa tẹ́ lọ́ọ̀kì máa sáré dààmú kiri. Bọ́ọ̀mù ti mú ọ́fíìsì rẹ̀ dáná rí fáyé káàkiri. Ìlú ìjọba ti parí lórí ọmọ rẹ̀ lórí ẹ̀kọ́ ní ìṣẹ̀lẹ̀ gbà. Mo fẹ́ parí ọ̀rọ̀ náà jókòó. In conclusion, Mo fẹ́ pẹ́ ní àpẹẹrẹ àwọn èèyàn mẹ́rin pàtàkì. first example of people Tí wọ́n jẹ́ ìgbàlà fún ìdílé wọn. who were salvation for their home. Ìwàásù tó ń gbọ́ àpò rẹ̀ sọ wípé Today's sermon is topic on ìgbàlà nínú ìdílé Nábálì. salvation in the household of Nabal. Dábìlì ti fẹ́ lọ pa wọ́n nínú ìdílé Nábálì. David was out to ruin the household of Nabal Orí Nábálì ò kára kò lè fún wọn ní nǹkan tó máa jẹ. because he was an hostile man. He failed to give them what Ọmọ ọ̀tá àdúgbò tó ń kíwà sọ́pẹ́ tó oníkọ̀pẹ́ tó dúkú tó bá máa rọ̀ fún ìhòòhò ló máa tíwèé léyìn fún wọn. that fact that you are showing hostility to, you are preventing your husband from helping. Ṣé àwọn ọmọ burúkú wọn lọ́jọ́ tí wọ́n? Because that guys, they have their own grace of goodness. My pastor. Okay, lásán o. My pastor. Ẹnìkan fún mi ní gbogbo dọ́kàn. Ó ní my pastor. Ní ẹ̀pẹ̀lẹ́. Ẹ̀yin ò mọ̀ wá bàbá. Àwa mọ̀ yín. Àwa rí fóòtà yín ṣáájú tíwáàtì. Ẹ̀yin nìkan tọ̀. Ẹ bá ti dúró sẹ́jọ́ ọkàn mọ́ mi máa dúró tì ní ṣáájú ọmọ. Ẹja ńlá ní ogún àbá tíwáàtì. Ẹfọ́mọ ní nǹkan bàbá ẹjúlẹ̀. Bro, èmi tó ń sọ bro, ẹgbọ́n sọ́mọ̀ tàgbọ́ bro. Bro. Bàbá ẹ má ní sí bàbá tẹ́rẹ ẹkú, borí bẹ̀. Ó máa kọ́ sí ní kò lè tán ṣà. Gbóhùn yí lóru ni. Lóru agbóhùn yí. Abẹ́lé máa ń ṣe fógráfù, abẹ́lé máa ń ṣe. Akọ̀lọ́ máa kọ́ ṣe. Tọ́ọ̀kọ́ bá ṣe tọ́ ni mọ́mí máa gbà, mọ́mí ló máa kọ́. Ní mọ́ bá kọ́ tó lẹ̀ ìmá fáyà, ẹ̀nà ń fáyà fún. Àwọn wò yí àmọ́ orúkọ ìjọba bàbá ẹkùn wà ní nǹkan. Bàbá tí mo ti yà fún àbúrò àti ṣe fógráfù. Eléyìí, tó ti bọ́bá tí ṣe fógráfù lórí òkè ó lè ká ní bóyá. Bàbá mi kẹ́ pẹ́ wọn kẹ́bí ọlá ṣe kí ni o. Ó ní bàbá. Òṣèré ẹni bọ̀dún tẹ́jú ẹni bá sáré ní owó ètò àwọn tí máa jẹ̀mù lórí yìí. Káàrí ọmọ má jẹ̀mù lẹ́. Gbọ́mí dáadáa! Listen carefully. Ẹni àkọ́kọ́ First person tó jẹ́ ìgbàlà fún ìdílé rẹ̀. who was a salvation for his family, Rahab kan ṣáká. Rahab the harlot. Ọkọ rẹ̀ tí ò bá Jésù wọlé òjò gba Jésù. Your husband who has not accepted Jesus is because of you. Torí pé ìwà rẹ̀ gan lé òfin kò fi Jésù hàn. Because your attitude as a Christian is not portraying Jesus. Àwọn rẹ̀ tó jẹ́ ajá mú kó sí gbọ́rọ̀ tó ń tà lọ́kùnrin káàkiri wọ́n ló léwọ́ sí bàbá yìí sí gbọ́rọ̀ náà. Your children here have become vagabond in town because of your behavior. Wọ́n kò pa ṣẹ́jà ló pa fámìlì rẹ̀ là. Rahab the harlot says, Báyìí wọ́n ní kọ́ ló pa Jésù náà ọmọ ìyá rẹ̀ ẹnu fámìlì yìí ó ní ká wọ́n fámìlì sí náà tó bá you are the gbà. only one who has accepted Jesus among your siblings. You can Láti yìí ló pọ̀ ọjà tó pọ̀ sí yẹ ẹni tí a bá tẹ̀lé wọn ní àtúwà. you can deliver that your father who is an idol worshiper if you go and Báyọ̀ ní òde ká Jésù sáwọn ọmọ kò lè mọ Jésù. who said you cannot become a child of God. Joshua chapter 6 ló wà. Joshua chapter 6, 22 to 25. Ẹni kejì, Second person,
Ó gba ìdílé rẹ̀ rà. Who saved his family? Abigail aya Nabali. Abigail, the neighbor's wife. Abigail aya Nabali. Abigail, neighbor's wife. Abigail ni ò jẹ́ kí kú wọnú family wọn. Abigail was the one that prevented death from hitting the family. Abigail ni ò jẹ́ káwọn èèyàn fún ọ̀bẹ tí wọ́n ti sọ ilé wọn. She was the one that prevented 400 people from ruining their home. Dábìlì sọ wípé. David said, Èmi ìbá wọlé sọ Nabali láti òwúrọ̀ títí di àṣálẹ́ "You lọ́kùnrin. have entered into neighbor's house from morning to the evening of following day." Ó fi ẹ̀gbẹ́ Dábìlì ti tún láti wéètì wọn láì ṣẹ́gẹ̀ nìkan. It means David was bent to ruin everybody with no remainder. Ṣùgbọ́n Abigail jẹ́ ìgbàlà fún ilé ọkọ. But Abigail was salvation for her household. Wọ́n fi ọ́. Look here, Ọkọ tí ò kúlò àpò rẹ lórí rẹ̀ ìjọ tó kọ tí òkú yẹn bá kú wà sáré lórí àwọn ẹ̀. your irresponsible husband, the day he died, you be the one to bear the body of your children. Ọkọ rẹ̀ ò sí ìwọlé lára ọ̀dẹ̀ bìkínà. Your husband was here to return home and you do not care. Orí ẹ̀ ló ṣe ń rìn ní ẹ̀nìyẹn gbà òṣìgbà tí ó lè wọlé. Wọ́n ló mọ̀. You were so nonchalant Wáyé àpò kan lẹ̀kùn ní ìṣòro tèmi. that whenever it dies, let him come back. Ó dẹ̀ lè sùn ṣá. And you were able to sleep, Obìnrin ni ẹ ṣá. and you are a woman. Ogbó oúnjẹ kalẹ̀, ọkùnrin lè jẹ síbí méjì ń bẹ ó lè gbé ilẹ̀. You presented the husband a meal and he just took just little and left. Dábì lùkù sí òṣì. Ẹ jẹun ni. Amọ̀fọ́ ẹ̀ ní jẹ́ ẹ̀. Ẹ ti yóò ta. Ẹ ti yóò ta. Ẹ bá gbóúnjẹ bí o. Ọlọ́run tí kìí ṣe wọlé owó lẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Agbóúnjẹ bí. Ẹgbẹ́ tó jẹ ẹ̀mí. Ó jẹ ẹ̀ka ó kẹ́kẹ́ ẹ̀mí náà oúnjẹ tó ló wà jẹ́ ló fi ṣe. Abigail ló ti ṣe bí ìgbàlà fún ilé ẹ̀. Abigail stood as salvation for her home. Ìwọ ló lè dìde bí ìgbàlà fún ìyàwó ẹ. You can't stand as salvation for your wife. Mistake tí ìyàwó ẹ̀ ṣe àárín àwọn fámìlì ẹ̀ ló ti dẹ́kun ẹ̀ kalẹ̀. The mistake that your wife made, you table this among your own. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ti ọ̀dọ̀ àwọn àtàwọn àpẹẹrẹ ló ti máa ń sọ tó ń gbé wà ọ̀rọ̀ ìjà. You are always discussing bad about your wife among your siblings. Títà máa ṣẹlẹ̀ láàrin ìwà àti ìyàwó ẹ̀, màmá ẹ̀ lè máa kọ̀kọ̀ fún kó o tó sí. When you have misunderstanding with your wife, the first person you told is your mom. Are you okay? Ẹjọ́ ti jẹ́ wọ́n jẹ́ lọ́wọ́ ní ìṣẹ́ ọ̀dẹ̀ ọmọ mẹ́lẹ̀ tó máa lọ jẹun. Any day you have misunderstanding with your wife, you will reject her food and go and eat from your mom. Ẹ wò dáadáa. Ṣé ìtò ṣe? You're such a man, all right. Ṣé kò ṣe? Is he okay? Number 4. Third person. Third person. Ẹni kẹta. Ìdè bí ìgbàlà fún ìdílé rẹ̀. Who stood as salvation for her home? Ẹ́sítẹ́rì. Esther. Nílé ẹ̀kẹ́jì, In the strange land. nígbà tó rí sí àmàlì fẹ́ pa ìdílé jù. When she saw that Esther was about to exterminate the house, Ẹ̀sìn ìwọ̀nú àwẹ̀ àtàkù ọjọ́ mẹ́ta láì jẹ́ láì mú lọ. she went into 3 days fasting without food and water. Ọ̀pọ̀ ẹ̀kọ́ fún sí yẹn. That your husband that is Ọ̀pọ̀ ẹ̀kọ́ alcohol, jákọ̀ káàkiri yẹn. that your husband that is Ìwà behaving ìwà like a ìwà woman, ìwà ìwà. going to Bàbá olùkọ́ tell God bàbá tó sì mú sí kiri. that also person is drunk, Wọ́n bá bá dàbí lọ́gbọ̀. so that you will not put in trouble. Ẹ̀sẹ̀ nínú. Holy Spirit, Ìjọba ti gbégbó òkú dà sẹ́nu. whenever it's about to drink, Jẹ́ kíkùn rẹ̀ kápò. Bàbá àmì ò let the intestine be twisted. káàkùkù. Twist the intestine. Olúwa No. lọ púpọ̀. Twist the intestine. Jésù kọ́ọ́lí o. Kọ́ọ́lí o. Olúwa tí ó pè é. Kó wọ́n lè mú tí mọ́ láyé. Prevent him from going into alcoholism. Bàbá wa jákòó káàkiri. Àwọn jákòó ló wá já wàhálà lẹ̀ láwọn jọ́ọ̀dù wálé. Deliver him from the hand of strange woman. Olúwa jọ́ọ̀dù wálé, bàbá mi jọ́ọ̀dù wálé. Cause misunderstanding. Olúwa God. tá olùdó. Wọ́n bá fi tọ́jú àwọn àti ẹ̀. Let him to be irritated. To be Bàbá! Bàbá! Ọ̀rọ̀ orúkọ! Ọ̀rọ̀ orúkọ! Òbúkọ dé. Let him be irritated. Am I talking to somebody here? Esther is Tapua.
kò sí ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀ tó gba Jésù. None of your children is genuinely born again. Ìyá àkọ́kọ́ ó lọ pamọ́pọ́. The first is married to Ìkejì lọ fẹ́ ó lọ fọ́ àìsàn. Ìkẹta lọ fẹ́ kò wúlò kò ṣe kan. Kí ló mọ̀ tó máa gbẹ̀jọ́ ojú alẹ́? all your children are married to a responsible Tó yẹ ní ọ̀sán pàṣẹ àti Olúwa. You better go and pray fervently. Á náà ò gbọdọ̀ ṣọkọ fẹ́. Over your children that they must not make Ṣèfún mistakes. náà ò gbọdọ̀ ṣìgbé. Èmi ṣìgbé ni òjáyé ló bá náà. Ìró òkì tí mo ró ẹ̀ gbọdọ̀ ró. Ọ̀dá yẹn, ó fẹ́ ṣe èyí ajá sọ́rùn. Ó bẹ̀rẹ̀ míìkì alágolo 6. Àtàkárá ó dẹ̀ tún bẹ̀rẹ̀ fóònù 10,000 sí. Lọ́lọ́mọ mi, ilé ọkọ rẹ̀ ló wọ̀ náà bá kí ẹ lọ. Yóò ń tọ́ tó bá lò ó máa tó kú ẹ̀wà lẹ́kọ̀ọ́. Wàá rí ẹnu Ẹ́sítérì orí kẹrin. Esther chapter 4, Ẹsẹ̀ kẹrìnlá dé ẹsẹ̀ 17. 14 to 17. Ẹnì kẹrin tó gbẹ̀yìn afẹ́lẹ́ gbàdúrà. The fifth and the last person. Obìnrin kẹrin tó dìde fún ẹnì kẹrin tó dìde tó jẹ́ àpẹẹrẹ ìgbàlà fún ìdílé rẹ̀. The fifth woman was an example of salvation for her home. Obìnrin ará Ṣúnémù. The Shunammite woman. Obìnrin ará Ṣúnémù. The Shunammite woman. Wàá rí ìyẹn nígbà àwọn pàkíjì. Second King Orí kẹjọ 8, ẹsẹ̀ kìíní dé ìkẹfà. 1 to 6. Mo ti parí ọ̀rọ̀ náà. Here's the conclusion of this Kí passage. ló àkòrí wàásù tó gbọ́dọ̀ What ní is láàárọ̀? the sermon topic? Àkòrí náà sọ wípé It says that ìgbàlà nínú ilé náà. salvation in the household of neighbor. Kí ló